Mo ti go live though. Mo ti wà online. Okay, mo ti rí. Ẹ ṣé. Good. Ẹ bá wa wọlé padà kíákíá. Please join. Join. We are back. Ẹ jọ̀wọ́ ẹ join mi padà. Join me back, please. Ẹ bá mi join padà. Ó ga o. A mọ̀ pé bẹ́ẹ̀ bá dẹ̀ lé mi jáde nígbàgbà èmi á máa wọlé. Bí a lè mọ̀. Mo lágídí gan. Ṣé mo ti jáde? Okay. Ẹ jẹ́ kí n sáré fún àwọn èèyàn mi padà. Tó rán gbé mi jáde ni. Íńtánẹ́ẹ̀tì mi kọ́ kò sí nǹkan tó ṣe íńtánẹ́ẹ̀tì mi. Wọ́n gbé mi jáde ni. Nothing happened to my internet. Ẹ jọ̀wọ́ tẹ́ bá ṣe ń wọlé padà ẹ bá wa pín ètò yẹn síta. Ẹ bá mi share. Ẹ jẹ́ kí n share sórí àwọn pages tó kù. Okay, ẹ jẹ́ kí n máa fún yín lórin eléèlò. Kẹ́ má kàn jókòó pa. Anyways, ẹ jẹ́ kí n máa play nǹkan tí mo fẹ́ play yẹn. So, ẹ jẹ́ máa play. Mo fẹ́ kẹ́ ẹ listen sí fídíò yìí. Òtítọ́ máa ń wà ń bómi nígbà mi tí àwọn èèyàn kì í rí. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ fídíò tí mo fẹ́ play yìí. Mo fẹ́ lẹ́yìn fídíò tẹ́ gbọ́ yìí. Lẹ́yìn eléyìí tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ fi sùúrù kẹ́ ẹ fi gbọ́rọ̀ yẹn. Tẹ́ bá wá gbọ́ tán, màá wá go on lórí ti ọ̀dọ̀ tèmi. I'm not going to guarantee. I've just played you a tape. And I'm still going to speak to that man speaking, Chief Boyega Adejumo. I want to ask a few of you very sincerely. And I want you to be very truthful to yourselves. On my personal page, I borrowed that quote from Julius Caesar by Shakespeare. And again,
I could be well moved if I was you, if I could pray to move. Prayers would move me, Hello? but I'm as constant as the northern Now, stars. mo wà live but mi ò fi yín sí speaker o. Unfortunately, let me bring it to your notice. Okay, ẹ jẹ́ kí n send it. And I'm going to break it down. All right. The group to which I believe we were fighting genuinely for a Yoruba cause suddenly called me and then said to me, the Yoruba World Congress and the Yoruba Nation Now movement in the United Kingdom, to say to me, rather than support a Peter Obi or Atiku presidency, Omeni Okinshedi Bebere, and I've Kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n ń dá kinní padà báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kò sí nǹkan tó ṣe nẹ́tíwọ́ọ̀kì mi. I thought I should make myself known to the world and explain my circumstances and the dilemma that I found myself. Tí ẹ bá rìpọ́ọ̀tì program mi ní ẹ̀ẹ̀kan sí, màá mú èpè wá látinú ilẹ̀ ni o. And then Yoruba Nation Now movement came on the dot. Is it well? Mo bọ̀ mo fẹ́ dá padà. You're probably shy and you are my regular. Ẹ bọ́n ṣe ń da kinní yẹn láàbù sẹ́rí pé wọ́n yọnu gan. Ìwọ náà sí ààrẹ, ìwọ náà láìpẹ́ ẹ̀. 04. Bá a fáwọn tó ti jáde tẹ́lẹ̀ tí wọ́n mọ̀. I want to ask few of you very sincerely. And I want you to be very truthful to yourselves. "62 years after independence, do you honestly think it is well with that nasty piece of a contraption called Nigeria? Is it well?" I've got a couple of questions to follow, and I'm going to buttress my argument as well for you guys to see. Is it well with Nigeria? If you think it is well with Nigeria, I want you to please tell me it is well. If you think it is not well, you're free to equally tell me. Let me tell you, and I will be very, very open to you because I'm very transparent. Although after I had already had deliberations with a handful of people, Nana, Mora, good evening. Ó ga o. I thought I should make myself known to the world and explain my circumstances and the dilemma that I found myself.
Many of you that are my avid viewers, Grace, good evening. Many of you that are my avid viewers, I've made my stand known, and I'm not going to reverse that stand. Because you know what? I am as constant as the northern stars. I'm very constant. I borrowed that quote from Julius Caesar by Shakespeare. And again, I could be well moved if I was you, if I could pray to move. Prayers would move me, but I'm as constant as the northern stars. Unfortunately, let me bring it to your notice. And I'm going to break it down. The group to which I believe we were fighting genuinely for a Yoruba cause suddenly called me and then said to me, the Yoruba World Congress and the Yoruba Nation Now movement in the United Kingdom, to say to me, rather than support a Peter Obi or Atiku presidency, and I've been saying this a lot. Tẹ́ bá gbọ́rọ̀ yẹn, mo sọ fún pé nǹkan tí wọ́n bẹ́ mi náà sọ ní kọ̀kọ̀ nìyẹn. Àwọn kan kọ̀ mi, táwọn kan bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Same thing ni wọ́n tún sọ nínú group kan yìí. Group eléyìí dẹ̀ ní Yoruba Nation ló wà fún, Yoruba Nation Now ni group yẹn wà fún. Tó jẹ́ pé àwọn gan ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ pé à ń kó ẹgbẹ́ jọ tí bàbá kọ́kọ́ wà bẹ́ẹ̀ kó tó di pé jà sílẹ̀ láàrin wọn. Ibẹ̀ ni bàbá ti kọ́kọ́ kúrò, inú group yẹn ni bàbá ti kúrò kó tó di pé wọ́n lọ dá ìlànà sílẹ̀ o. Ẹ máa gbọ́ nìṣó. Long time. That they would rather support a Bola Ahmed Tinubu presidency, and they needed my support. Àwọn tí ẹ̀yin ń pè ní, àwọn tí ẹ̀yin sọ pé wọ́n ń ṣe Yorùbá Nation lẹ́ ń gbọ́rọ̀ yẹn o. Àwọn tí wọ́n wà nínú ìjàngbara ilé o, tẹ́ ń pè láwọn leader kan. Láwọn tó jẹ́ pé wọ́n láwọn ń ṣiṣẹ́, wọ́n máa láwọn ń ṣiṣẹ́ abẹ́lẹ̀. Gbogbo inú gúrùpù káàkiri ni wọ́n wà. Tẹ́ bá rẹ́ni tó ń sòótọ́, wọ́n máa bàjà. Irú wọn náà máa pè sórí àwọn show oníṣò tán máa ń dájà sílẹ̀. Torí àwọn gangan wá kíjà máa ṣẹlẹ̀, gbẹgẹdẹ sì máa gbiná. Sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ sì sọ pé mo ń ba ayé èèyàn jẹ́, mi ti dọ́dọ̀ tí yín, mi ti dọ́dọ̀ sí, mi ti wá sọ́dọ̀ tí yín rárá. Ẹ mọ́ bẹ̀rù tí yín. Tó bá jẹ́ pé yín lẹ̀ ń bẹ, ẹ mọ́ bẹ̀rù mo dọ́dọ̀ yín, we love you. Tẹ́ni ọmọ ológo like you, gbogbo yín. Hey, wá sọ́dọ̀ tí yín, ẹ mọ́ dára yín láàmú. Tẹ́rù bá àbí mi ni, àbí dọ́dọ̀ rẹ, mọ́ dára yín láàmú. Ibi tèmi ń bọ̀, mo mọ ibi tèmi lọ. Nìṣó ńlẹ̀ dárí bàbá mi, ó yá. So ẹ mọ́ flag mi àdọ́dọ̀ tí yín o. I tell you exactly what I say to them, because this is under the leadership of Engineer Tajuddin Rahim, a man. Sorry, ọ̀rọ̀ yìí really surprised me. Ó really surprised me gan, Mr. Tajuddin. Tí ẹ bá ń wo ètò mi lọ́wọ́, ó ṣeéṣe kí àwọn tó jẹ́ ọmọ yín kí wọ́n wà níbí. I'm really disappointed in you.
mi ò hide láti sọ tí mo sọ, mi ò dọwọ́ bojú. Though I've been watching you for a long time, wọ́n pity yín sometimes nígbà tí ọ̀rọ̀ da èmi àti yín pọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ tí èmi wò pé lótìtọ́ ẹ dúró tán, and you know that I like you, but I don't know that your likeness. Ṣé n tẹ́ ẹ ṣe ń sìn ni pé ẹ ṣẹ̀ṣẹ̀ pé kàkà kíkú má jẹ sìsì ẹ fi ṣàwàdà ni, kàkà tí ẹ fẹ́ fi jẹ president tẹ̀ náà ń pè yín torí pé ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ Yoruba World Congress, ẹ̀yin dẹ̀ ní president wọn. Jẹ́ ìsọ yòókù sínú. I loved so much, and I said to them, as for me, as a Yoruba person who's done something significant in the history of the world that no one has ever done, I am not in support of a Bola Tinubu presidency. I'm not. I am not going to support a Bola Ahmed Tinubu presidency. I won't support an Atiku presidency. So also, I am not going to support a Peter Obi presidency or Omoyele Sowore presidency. Please share and press love like. Any of the aspects. Love like, please. Alaja Folake Alawiye, you're welcome to the stream. For me, Nigeria is kaput. Nigeria does not simply exist in my own dictionary. Nigeria does not. Bola Tinubu. Bàbá mi jẹ́ kí ọ lẹ́yìn ìyàwó ẹ tí rí fídíò ìyàwó Tinubu, I will send it to you. Ó ti ní kò exist ẹ̀yin nìkan kọ́, òun náà ti ní kò exist, so ká má dìbò fọ́kọ. Does not exist in my book. Lọ́dọ̀ tèmi. Peter Obi does not exist in my book. Atiku Abubakar does not exist in my book. I'm not interested. But I am surprised that a group in the UK, the Yoruba World Congress, to which Professor Banji Akitoye dissolved, to which I fought ruthlessly against Professor Banji Akitoye for dissolving Yoruba World Congress. And then Yoruba Nation Now movement came under that. And now in 2022, they want me to come join their bandwagon to now support a Bola Ahmed Tinubu presidency. That doesn't work with me. I have scruples and I have values. I don't believe in all this bullshit. And I don't want people to give me bullshit. You see, before I go into the nitty-gritty of what Chief Boyega Adejumo said, prior to that time, because many of you were all behind the scene. Like I said, I'm still going to call him after the stream. You see, I find it extremely disturbing. Did you hear that? I find it extremely disturbing that, number one, a group, God, please speak through my mouth. When I use the word
cessationist. Some of the members of the group in Yoruba Nation Now movement wanted to crucify me for using the word cessationist. I don't care. Sẹ́rí, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ ní àárín bíbá. Nǹkan tí mo rí níbẹ̀ ni pé tí èèyàn bá fi ìbínú sọ̀rọ̀ míì jáde, Yorùbá máa ń rí ẹni yẹn nírí ọ̀dàlẹ̀ tí wọn ọ̀dẹ̀ nímọ̀ tí ẹlòmíì mú mọ́ra. Ẹni tó bá ń fi òtítọ́ ọnú àti òdodo ja ìjà òmìnira, tó bá bá ara rẹ̀ ní ipò tí kò yẹ kó ti bá ara rẹ̀ ní ìgbà mìíràn, ó máa ń rí ní ìdùngán, especially àwọn tí wọ́n bá láwọn jọ gbé nǹkan dání tí kò mọ̀ páwọn ti yapa lọ. Máàní tẹ́ ń wò yìí, kò sẹ́ni tí ò mọ̀ Frank Bello. Bàbá yìí ti ń ṣe iṣẹ́ ìbọ̀ àwọn òtẹ̀gbọ́ làwá ti wà, gbogbo àwọn sẹ́ẹ̀tì àwọn Yerelu làwọn, gbogbo àwọn citizen wà yẹn, àwọn ọmọ bàbá Eleyi gan tipẹ́ for long time. But torí tí ẹ̀dá bá ti ń sọ òdodo, ayé ó kọ̀yìn sẹ́ni tó bá ń sọ òtítọ́. Ayé ò ní fẹ́ bẹ́ni tó ń sọ òtítọ́ ọ̀rọ̀ sí, ẹni tó ní ìgboyà láti lè gbé ọ̀rọ̀ sílẹ̀. That is the problem. I see the program of that baba. Like me, torí èmi sọ Yorùbá, àwọn sọ òyìnbó. Àwọn náà ń get attack, bẹ́ẹ̀ lèmi náà ń gba nọ́mbà. Ṣùgbọ́n torí pé èmi lágídí gan, obìnrin dẹ̀ tún ni mí, ni mo sì tún ṣe ń lérò. Tó bá jẹ́ pé mi náà jọkùnrin bíi tiwọn, ó ṣeéṣe kán ti parallels gbogbo péjì tèmi náà. Ṣé wọn máa parallels rẹ̀ àbí kílẹ̀ ń pèlè léèbù? Ẹ mọ̀ wá ká ní dictionary ní Tinubu kò gbé èbù bandi 33 bátìrì àwọn máa end bátìrì 33 sí gbogbo alájọ gbé èbù wíkẹ́gun ọ̀pọ̀. Ṣebí ara àwọn gómìnà ní òun náà fẹ́ pé 30 days a month tó ń lọ pé lógójì ọjọ́ 35 days kan náà pé àbí kéde ara wọn náà ni. So tí èèyàn bá ń sọ òtítọ́ tó ń pọ̀ mind ẹ̀ síta, tó ń sọ òótọ́ ọ̀rọ̀ pẹ̀lú bọ́rọ̀ bá ṣe dùn torí ibi tó yẹ kó bọ́rọ̀ gbà mí, ẹ máa ń kẹ́ni yẹn kún ọ̀dàlẹ̀ àtònígbéraga. Orúdù ó ṣe gbá o, bàbá ò kọjá ẹni tí wọ́n tá a lè bá wọn sọ̀rọ̀. Àgbàlagbà ni wọ́n, we can correct them. Àwọn ọmọ tó jẹ́ ọmọ bàbá professor, tí bàbá bá ṣe nǹkan míì tí ò tẹ́ wọ́n correct bàbá. Àwa náà ti di ọmọ wọn, we can correct them, we can talk to them like they are our father. But ẹni tó bá sọ pé kódà kò sí ẹni tó bá lòun jẹ́ olórí ní ilẹ̀ Yorùbá tá a bá lè bá sọ̀rọ̀ pé ṣe olórí, ó dẹ̀ gbọ́dọ̀ fara gba ẹ̀gbin. Sí bàbá wa fara gba ẹ̀gbin tó pọ̀ ni. So ti wá màdó ti gbé orí Frank Bello bọ́lẹ̀ lájọ tí Frank Bello ti sọ̀rọ̀. Because of these people, those group, àbí kílẹ̀ ń pèlè lè bọ̀ ẹ̀ mọ́ wáká. Because of àwọn group, Frank Bello bá bàbá, ó máa ń sọ àwọn ọ̀rọ̀ jáde sí bàbá Akíntóyè. Because èyí ò ní mọ in tó ń ṣẹlẹ̀. Àwọn míì máa kọ́ ẹ láti jà báwọn kan jà. Àwọn kan á máa tì ẹ́, àwọn kan á máa sọ̀rọ̀ fún ẹ tí wọ́n dẹ̀ máa believe pé òótọ́ ọ̀rọ̀ ni. Torí wípé o nífẹ̀ẹ́ wọn, o ti fọkàn sí pé wọn ò lè parọ́ fún ẹ láyé. Wọ́n á jẹ́ kó o máa kórìíra àwọn èèyàn because of pé wọ́n ń wá orí ipò tí bàbá Akíntóyè náà wà. Wọ́n fẹ́ kí bàbá náà recognize wọn. Bàbá dẹ̀ sì tún máa ń lè recognize wọn. Bàbá á sọ pé bàbá pé kò sẹ́ni tó ní bàbá pé. Bàbá ń ṣe a lot of àwọn nǹkan tó jẹ́ pé gbà míì tó yẹ ká correct àwọn ọmọ sí. Dídákẹ́ wọn gan ó ń dà nǹkan dàrú gbà mí ni mo ṣe máa ń sọ pé dídákẹ́ ìyín lẹ̀ ń dà nǹkan rú. Kì í ṣe pé bàbá gangan intentional ni mo bá wí. But téèyàn bá rí nǹkan tó ń dàrú, wọ́n ní àgbàlagbà kì í wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Tí ọmọ bá gbọ́mọ pamọ́ pọ̀n sẹ́yìn, téèyàn bá gbọ́mọ pọ̀n sẹ́yìn, tágbàlagbà dẹ̀ ń rí bọ́rùn ọmọ yẹn ṣe tó dẹ̀ dákẹ́, abiyamọ ìkà náà ń pè é. Ó gbọ́dọ̀ bá a ṣe pé arábìnrin orí ọmọ yẹn mọ́jà yẹn kó tún ṣe torí pé wọ́n ti bírú ẹ̀, ó ti dàgbà, ó ti mọ bọ́n ṣe ń sọ ọmọ, bọ́n ṣe ń sọ ọmọ tó bá sọ̀rọ̀ mẹ́yìn ó lè lọ máa ro, ó lè lọ wọ́ sí lọ́rùn. So tí ọ̀bọ wá sọ
tẹ́lómi bá wá sọ ó lè sẹ́nu ọmọ kékeré ní ó ti jáde pé sísítà ọmọ tẹ́ ẹ pọ̀n yẹn bàgbàlagbà rí tó wò níwò pé jẹ́ kó filẹ̀ kó má bá tiẹ̀ lọ́jàre ń bó bá délé àwọn fámìlì àlọ́sẹ̀ ọmọ kékeré tí ò tó lọ́jọ́ orí tó bí lọ́mọ ó lè sọ ló máa padà kọ̀rẹ́tẹ̀ tó gbọ́mọ bọ̀tẹ̀ yìí máa ń rí wọn bí ẹ̀ tó rude kò sẹ́nìbọ̀dì tó rude because in terms of ni pé a ní freedom of speech nínú Nàìjíríà wọ́n allow wa ká ní freedom of expression wọ́n dẹ̀ gbé constitution sílẹ̀ section 40 section 3940 ló wà nínú 1999 constitution wọn under fundamental of human rights kí ló wà bẹ́ẹ̀ we have freedom of expression freedom of liberty freedom of movement freedom of speech èwo nínú ẹ̀ náà wá jẹ́ ká ṣe àti bó bá express ara ẹ̀ wọ́n á lò ní ìgbéraga tó o bá pọ̀ ọmọ ìdíyẹ tó o sọ tinú ẹ̀ jáde wọ́n á lò jọ rẹ̀ lójú ó ní ìgbéraga ó jọ rẹ̀ lójú ìgbéraga ẹ̀ ti pọ̀ jù tó o bá sọ princess rí wọ́n á ní body language rẹ̀ kò sílẹ̀ tẹ́ àti wébi tán òun náà lẹ ti ń gbọ́ yẹn ẹ bá ń continue ẹ má bínú. But the fact of the matter here is that a prominent group in the UK fighting for the Yoruba nation since the very first lockdown in 2020. A group that propagated Professor Banji Akintoye to the rest of the world. A group that the world sees as a potential group that will bring the desired result. How come that today they are now advocating for a Bola Ahmed Tinubu presidency? That is very sad. I don't want to be part of such ridiculous circumstances. Last show, Yoruba World Congress and Yoruba Nation Now movement. You're just coming in. I don't want to be associated. I'm still a member of the group. I am not going to quit, but I will make my own instance known to the world that I am not part and parcel of them. Now, the same group that crucified a lot of people, that in 2022 they will see certain people shifting towards the political end. I saw this in 2019, and in 2020 I gave them the instances. I gave them how much that's been budgeted by Bola Tinubu in 2019 for the likes of Koiki, Heritage Multimedia, Ade Thomas, and many of them. Erelu Abike Ade and myself are the only ones that were exempted from the political terrain, that we are simply a no-go area. And so long as the United Kingdom is concerned, I hold this place in terms of media, and I am an authority, and nobody can dispute that. Listen. No, Shelebi, I'm not.
ẹsẹ̀ yẹn ra bílẹ̀ ìyàwó eré inú àbíkẹ́ mo kí yín káàbọ̀ sórí ìkànnì tẹ́lẹ̀ ọmọ ológun ẹ káàbọ̀ bá mo kí gbogbo ẹ̀yin èèyàn mi bí ẹ ṣe ń wọlé ẹ dákun bẹ bá ṣe wọlé ẹ bá bá sí àrẹ̀bá bí èèyàn lè fojú síbòmí tẹ́yìn máa láwọn kan ló ń dà nǹkan rú àwọn tẹ́yìn ò lè fojú sí kọ́nà dà nǹkan rú àwọn nǹkan dàbí nǹkan kan nínú wọn dàbí ejò nínú koríko gírìn eléwé gírìn báyìí àbíkílẹ̀ ń pè é gírìn tí ó sì mọ sáyàn jẹ fẹẹsì ní mọ sọ̀rọ̀ lọ́wọ́ bá dákun mọ́ bínú. Not a hungry person. If I am so ruthless and I wanted money, IBB Ibrahim Babangida should have enriched me, and I will never be talking about Yoruba nation. Talk less of Nigeria breaking up. I am no longer going to take any decisions with the Yoruba World Congress, UK or Europe or whatever they call themselves, and Yoruba Nation Now movement under the leadership of Engineer Tajuddin Rahim. Oh God. I've abstained from their last meeting and I said, no, I don't want to be part and parcel of this. But I have to make myself known because already Akadiski in Nigeria is now claiming, and he's made a podcast, that the Yoruba World Congress UK and Yoruba Nation Now movement are now supporting Bola Ahmed Tinubu presidency. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ lérí ọ̀rọ̀ Akadiski. Akadiski ṣiṣẹ́ lóòótọ́, but not only Akadiski, because mo ti wà lórí fóònù rí dáadáa pẹ̀lú Akadiski. Akadiski dẹ̀dẹ̀ ń wò yẹn, n tó máa ń dùn mí ni pé wọ́n mú òtítọ́. Ṣùgbọ́n torí àtẹnujẹ, bóyá gbálátẹ̀dẹ̀ ń fà ló fa sábàbí tó ṣe yìí. Torí lẹ́yìn ìgbà tí a sọ̀rọ̀ pọ̀ ní orí fóònù ní ìgbà kan pẹ̀lú bàbá tó ń wò mí, lórí pé kémi má máa bú àwọn àgbààgbà wa mọ́, kí má máa sọ̀rọ̀ nípa ọba mọ́, àwọn politician yín kìíní kan. Gbà tí mo wá sọ̀rọ̀, mo dára ń kan mí gidi màá ní, ó ń kan mí. Ẹ̀yin náà mí kanlẹ̀ pé lóòótọ́ tí wọ́n bá ṣekú pa ẹni tó súnmọ́ ènìyàn, dandan ni kéèyàn máa fi ìtara yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n kí n máa dẹ̀, kí n má máa sọ pé lórí burúkú ni wọ́n. Mo ní bọ̀tẹ̀mí á pè wọ́n lágbáyà o. Àtìgbà yẹn mi ò bú wọn ní ìbùkúbù mọ́. Àṣé torí pé fẹ́ sọ̀sídì ni. Dó ẹ̀ sọ̀sídì pé kémi ṣe politician torí mi ò lè ẹ́bà sí. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe. Ìlú òyìnbó lẹ ti kúrò ẹ lọ Nàìjíríà. Wọ́n wá tì yín, wọ́n gbowó fún yín àbí. Kẹ́ẹ̀fì wọ́n ní gbogbo àwọn tó ń láwọn ṣe Yorùbá nation. Not only you, group by group lẹ pọ̀ sí. Akadiski ṣiṣẹ́ gan-an Yorùbá o. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ wọn nínú. Wallahi. Mo wà nínú meeting tó ṣe. A jọ gbọ́ meeting yẹn ni. Fuck you. I am not part and parcel of them. I'm still a member. I'm not going to leave. If they want to chuck me out, let them chuck me out if they're not comfortable with the truth. But Bola Tinubu definitely is a no-go area. I don't simply believe in the fractured Nigeria. I don't need anyone in my life. I don't. I hope they will get this message at some point in time. And I hope it is not too late, because I told them I've got my own means of telling my own story. If
they cannot give me a full-fledged Yoruba nation. Let them return Nigeria back to the regional formation of 1963 constitution. Currently, good nínú kan sọ Yorùbá bí bàbá náà ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń correct bàbá kí tó ètò láti jọ ẹ̀ bàbá ẹ̀ sọ Yorùbá bàbá ó tún ti lọ wọ́n tún ti gbàgbé ara wọn èbó tún ti lọ́ra ẹ̀ so wọn good nínú Yorùbá because àwọn tó ti pẹ́ lẹ́yìn òdì tàbí nídìí Yorùbá náà wọ́n ti pẹ́ nínú òyìnbó tó yẹ pé àwọn ọmọ tí wọ́n gbogbo ọmọ tán bí láyé wọn ibẹ̀ náà bí wọn sí tí wọ́n ti délé bóyá ìgbà tí wọ́n ṣe bọ́ìsì náà ti dọ̀hùn tó jẹ́ pé gbàtàn bí àwọn ọmọ gan síbẹ̀ yẹn gan àwọn ọmọ gan ò tí ì dé Nàìjíríà bàbá ẹ̀ lẹ́ńtọ́ ọkọ̀ jọ pálí Nàìjíríà wọn náà kọ́ fọ́ náà sí ojú náà sí lọ́jọ́ dànù pé Nàìjíríà is lawless country ẹ mọ̀ bínú wọn gúdù ní Yorùbá ẹ dákun ẹ sí àkílẹ̀tẹ̀ flag ṣe fẹ́ sórí ibu. Being discussed by the eminent elders forum. Lizzie, good evening. Sylvanus, good evening. The last time Lizzie Azu is in the house. Lizzie Azu's husband, Godson Azu, my friend, my brother. Traveled with Alistair Shoyode to Abuja. I'm aware of everything. And I was telling Lizzie Azu that your husband is wasting his time for an Igbo presidency in 2023. I told Lizzie, your husband and Alistair, they're wasting their time. Alistair is a user of the North, but Godson does not know. And I said, your husband is wasting his time. You've heard what Chief Boyega Adejumo said earlier on. You heard the tape. Ife Nkem Nwobodo, good evening. Yoruba Nation agitators and the current political climate in question in 2023. Rhapsody. Lizzie, you said you have washed your hands off. Let me post your comment. Lizzie Azu, Godson Azu's wife, said, I have washed my hands off Niger matter. My heartbeat is very important to me. So if you've done that, so what do you want me to do with my own case? Me, with a high blood pressure that I have been nursing in the last 28 years, that is under control, and I take my medication. Yoruba, ẹ máa yin àwọn ènìyàn. Ẹ máa yin àwọn tó láwọn ti ìjà òmìnira tí wọ́n bá ti gbàgbọ́ pé òótọ́. Ṣùgbọ́n tán bá ti sọ fún ẹgbẹ́ nìyẹn ṣe nǹkan kan, ìwọ ni kó nídìí. Má wá bá ẹni tó sọ̀rọ̀ jà tí ẹni láti lè correct ẹni tó bá dákọ̀. Tó bá ti dé èèyàn kíní méjì ló sọ̀rọ̀ mẹ́ta tí wọ́n dẹ̀ family pọ̀ tí wọ́n mọ́ra.
tó dẹ̀ kó kálukú ṣètò rẹ̀ gbà pọ́tọ̀ títí ẹni láti lọ correct ibi tó bá ti ṣe mistake má àtáàkì ẹni tó bá sọ̀rọ̀ jáde ọ̀pọ̀lọpọ̀ tí ò bá lè ẹbẹ̀ gbọ́sìn ọ̀pọ̀lọpọ̀ ló ti wà frustrated ó ti wà depressed oògùn lẹ́nu mi ń lò èyí ò ní lè sùn torí gbogbo tó ṣẹlẹ̀ nílé tẹ́ bá ti rẹ́ lómi lórí social media tó kún powder tó jókòó báyìí rẹ́kẹ́rẹ́kẹ́ eléyìí tí ò kún powder tó jókòó ẹni tí ń lo gíláàsì ọ̀pọ̀lọpọ̀ tí ń lo gíláàsì mo dẹ̀ ń pìtì láti máa pariwo pé ẹ jẹ́ àṣeyèrè ẹ má kàn máa gbowó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá fi Yorùbá nation ṣe business wọ́n wá kún àárín wọ́n wá ń dà nǹkan rú tẹ́ bá ti ní nǹkan báyìí tó rán mọ̀pọ̀ náà bí tán ti ń jẹ ni wọ́n bá yín jà business ẹlòmíì ti open business ní Amẹ́ríkà ní London business ni wọ́n ṣe síbẹ̀ wọ́n ti lọ open London government wọ́n ti lọ fi page wọn open kán fi ń sanwó wọ́n máa san tax wọ́n dẹ̀ máa fún wọn ní return wọ́n máa fún wọn lówó ní bàbá business ni ra yìí but ẹ mọ tẹ́lómi go through wọ́n wá sùn èmi nísìnyí mo ti sọ fún yín pé láti bí ó ti tó bí oṣù méjì sìn tí mi bá lo oògùn oorun mi ní sùn tí mi bá ti lo oògùn oorun mi ò lè sùn bí máa fi yajúlẹ̀ tílẹ̀ fi máa mọ́ ni máa ya kí n tó lè sùn ó máa ń tó ọ̀sán gan mi ní lè lọ bìkan tó affect me seriously tí ẹ bẹ gbọ́n tí bàbá yìí náà sọ under medication wà tí wọ́n bá ti lo oògùn kò ní ká wọn dá ẹ wàá mọ iye ẹ̀dá tó wà under medication Òsátọ́lá náà sọ̀rọ̀ yẹn rí bóun ò kí sùn tóun bá lo oògùn bọ̀tẹ́ ẹ bá rẹ́ lómi tó kàn sọ̀rọ̀ ẹ ní mọ́tẹ́lómi gòtò ẹ̀yin kàn gbádùn ẹ̀ náwó lọ àwọn kan ń ṣiṣẹ́ nínú Yorùbá nation ẹ̀yin ń fi méèkì owó ọ̀tọ̀ làwọn tó ń ṣiṣẹ́ ẹ̀yin lẹ̀ ń kó èrè rẹ̀ láṣẹ Èdùmàrè gbogbo ẹni tó dẹ̀ fi Yorùbá nation méèkì owó pẹ̀lú gbogbo ṣe jẹ́ tọ́lọ́run ilé gbogbo ilé tẹ́ bá fi kọ́ sí Nàìjíríà Fúlàní ló máa wó iná tóògùn yẹn bá dé tẹ́ ẹ̀jẹ̀ káwọn èèyàn mú òótọ́ wà lẹ́ gbogbo ilé yẹn náà máa dùná sí ẹnì sọ lẹ́ẹ̀mọ́ bínú. Every day. David èmi àti ẹ sì jọ máa mú nǹkan lẹ̀. You know what? Before we go into the next one, David Benga, and then begin to dissect some of the things you will hate. Let me look at this for you. Let me add this. I want you to please watch. I want to bring this particular tape in for you. I'm looking for it, guys. Let me look for it. Let's play Chief Boyega Adejumo's tape once again. Here it is. Ọ̀rọ̀ táwọn bá ń sọ ó yé wa la fi ń sọ pé Tinubu mọ̀ bá àwọn ará bíi lọ ojú rẹ̀ ó jà. Nígbà tó tún ní òkè o Ọbásanjọ́ kúrò mẹ́ta o a lè ṣe number 1 a lè ṣe number 2 a lè ṣe number 3 ìwọ number 4 lè ṣe nígbà tí ṣe number 1 a sì gbà wọ́n mú mílí ká àpàdé lẹ̀. Tinubu gangan ló lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Tambuwa òun èyí ọmọ ẹgbẹ́ PDP ó pa àwọn AC rẹ̀ àwọn gbàjàmíàlà gbogbo wọn lọ sopàǹpá ní House of Reps gbogbo àwọn Haúsá tí wọn fẹ́ kí Yorùbá wà ńbẹ̀ Fúlàní tí wọn fẹ́ kí Yorùbá wà ńbẹ̀ àwọn AC wọn lọ bá wọn dìbò fún Tambuwa. Tinubu ṣe yẹn sí ọmọ Yorùbá kẹta ló wá dalẹ̀ ẹ sọ fún mi ó wá dé ní ìsìn ó lóun fẹ́ jẹ president àwa ò ní kó má jẹ president àní sọ fún ọmọ tó lóun fẹ́ dégbò ẹ̀yìn pé kó má dà tó bá ti ní ìyá tí ó máa bá wẹ̀ àní sọ fún ẹni tó fẹ́ dẹ́tẹ̀ kó má dẹ́tẹ̀ tó bá ti lè dálé gbé nígbà tí wọ́n pa ọmọ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbogbogbò bàbá Fáṣọ̀rántì ní ọdún 2020 Tinubu lọ s'Àkúrẹ́ wọ́n ní kí la fẹ́ sọ sáwọn ti Fúlàní ti pààyàn ta ló sọ wípé Fúlàní ni àwọn mọ̀lúù dà tẹ́ẹ̀bà ok mọ̀lúù wọn dà ó dìnnà yẹn wọ́n gbàdá máa mú àwọn Fúlàní yẹn tí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ ǹjẹ́ ìgbọ́ kí Tinubu sọ pé ẹ̀jẹ̀ mọ́ bínú o
àṣìṣe mo ṣe o àwọn Fúlàní lóòótọ́ where are the cows eléyìí náà ló wá padà lọ ní kí wọ́n wá fún ọ ní support tó ṣeé ṣe àwọn bàbá tó wọlé kù ní ọ́fíìsì ní Jígbówú tó wọ́n pa ọmọ wọn tó ní kì í ṣe Fúlàní pé where are the cows wá ní ọyá o pé tá a bá jàbí kákúkọ àṣìpá òwe tá a bá jàbí kákúkọ ṣé yẹn wá jóye òwe téèyàn lè pa lójú ogun kó mú pọ́npọ́ lọ́wọ́ kẹ́nìkan mú bọ́ lọ́wọ́ kẹ́ pàdé lójú ogun kó ní wá o wọ́n ti ní tá a bá jàbí kákúkọ o ìbọn ò dùn lára rẹ̀. Okay, now, guys, Chief Boyega Adejumo did made mention of a professional's daughter that was killed by the Fulani bandits. And let me bring you some memories, because I don't forget and I will never forget. Okay, let me first of all bring this in. I'm looking for that picture. Just 1 minute. Now I've got it somewhere. Okay. This was Parfashionati's daughter that was killed by the Fulani bandits. I'm not going to go into details of how Parfashionati and I are close family-wise. Let's leave that to one side. Let me address this issue based on a strict line. Parfashionati's daughter was killed, and it was obvious that it was the Fulani headsmen that killed Parfashionati's daughter. You can see her car to which she was killed brutally. Okay, this was Bola Ahmed Tinubu who paid Parfashionati a courtesy visit in Akure, my country hometown. And that was exactly what Chief Boyega Adejumo was saying. That Bola Ahmed Tinubu said, oh, where are the cows? Sengbo, ẹ jẹ́ ká tún pause, ẹ jẹ́ ká tún analysis ibẹ̀un. Ṣé bí Bísí Àkàndé ni bàbá Fáṣọ̀rántí tó ti dàgbà arúgbó yìí. Ẹ wá wo géńdé ọmọ obìnrin tó lé ọkọ lọ. Tó ẹ̀pọ̀ gan ti wà lé ọkọ ti bímọ, kì í sọ ọmọ kékeré àgbàlagbà lé obìnrin tó pa o. Ṣùgbọ́n Bọ́lá wá dáhùn pé bo ni màálù wà. Ṣé màálù ló yẹ kó béèrè tó mọ̀ pé Fúlàní ló pa wọ́n? Tinubu ti ń support Fúlàní bọ̀ tipẹ́. Kò lè ṣẹ́yìn láǹfààní kankan tó bá débẹ̀. Ìyàwó ẹ̀ ti sòótọ́ fún yín. Ó ní gbogbo àwọn làwọn mọ̀ pé Nàìjíríà ò lè function. Kò sí kankan tó wà mú kálukú máa ṣe tí òun á kúrò ní. So definitely kò sẹ́ni tó lè ṣe. Mo gbọ́rọ̀ tí kí ló tọkẹ̀ ọba Lamido ti ilẹ̀ Haúsá tó fọ́mọ àwọn tó lé kúrò ńbẹ̀ bó ti gbé kúrò ńbẹ̀. Ó ní ẹni tó bá promise yín wípé ó máa easy tó ń bá dórí ipò, ó ní ẹ má dìbò fún.
play bàbá lọ. And Perfectionity happens to be one of the chieftains of the Afenifere group, and always. Ẹni sùúrù, mo rí Fatai Ogunmefun, thank you, yóò dà fún yín. Same statement, the same statement tó sọ fún bàbá Fáṣọ̀rántí ń gbà náà lọ. Ó ní Tinubu tó lò fún àwọn ọmọ yín nínú EndSARS asmat agbagodipa ọmọdé part 1 ti bẹ̀rẹ̀ part 1 lẹ kọ́kọ́ flag lọ yẹn, apá kejì ni mo wà season 2 ó lọ sí season 10. Ẹni kẹta ẹgbẹ́ méjì mi lọ kí n tó dé ń bẹ́ẹ̀ létí ní sí wọn sọ. Ṣé bí n tó sọ nìyẹn lótìtọ́? Ó ní kí làwọn ọmọ yẹn lọ ṣe ní Lẹ́kí, kí ló gbé wọn débẹ̀, kí náà lọ ṣe níbẹ̀. Ìbéèrè nígbà kan fìbọn pààyè àwọn ọmọ yín. Èsì tí Tinubu ẹni tó lò máa ṣe Nàìjíríà táyìn òpònú kan tó dẹ̀ kan tó sẹ̀kẹ́ tí ìlìbí rọ̀rí olòṣì tó lọ́mọ kankan òkú ní Lẹ́kí. Ẹ jẹ́ máa play wọn lọ, ẹ má bínú. To the core. Now, if Bola Ahmed Tinubu can betray, for me, Bola Tinubu betrayed the Yoruba tribe, the Yoruba race to which he belonged. Please, I want some of you that are not insane to tell me why I should support a Bola Ahmed Tinubu presidency. Tí ẹ̀yin tí ẹ bèrè lọ́wọ́ mi torí ìyá kan sọ pé wọ́n lóyìnbó yín ti gùn jù, wọ́n ní kò yí àwọn. Ṣùgbọ́n níbi tí wọ́n dẹ̀ ni màá tún sọ gbogbo tí wọ́n sọ látàárọ̀, gbogbo ọ̀rọ̀ nípa àwọn tó wà nínú Yorùbá Nation now tá a jọ ṣe, àwọn kan tí wọ́n góra wọn papọ̀, tí wọ́n dẹ̀ ti dárúkọ wọn síwájú, àwọn yẹn wọ́n náà ti dá ọmọ Yorùbá, gbogbo náà jọ ń ṣe rálì kiri tẹ́lẹ̀, àwọn náà ní gúrùpù, wọ́n wà ní gbogbo ibi tẹ́ wà, wọ́n ń ṣètò, ṣùgbọ́n gbogbo bí nǹkan ṣe ń dàrú wọ́n ní kò sẹ́yìn wọn. Wọ́n wá pe bàbá yìí, gbẹ́mi ṣe sọ pé pè mí jọ báwọn kan náà ṣe pè mí pé kán wọ́n ṣe nínú gúrùpù wọn, wọ́n ní pé kán wá support Bola Ahmed Tinubu pé tó rọ́mọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfí sídìí ọmọ ẹ̀mí láwọn tẹ́ pè ní leader. Bọ̀ tó jẹ́ ni tí bàbá yìí láwọn nífẹ̀ẹ́ sí púpọ̀ jù. Tèmi dẹ̀ mẹ́ni yẹn, tèmi náà nífẹ̀ẹ́ sí. I don't need to be, mi ò ní láti pè wọ́n because mo wà níbẹ̀. Kò sí tí mo fẹ́ pè wọ́n fún. Mo lè pè wọ́n kí n béèrè tó bá jẹ́ pé fídíò lásán mo rí, but ẹ̀rí ó ti wà lọ́wọ́ mi already. Tí gbogbo ohun tí wọ́n gan wà ń bẹ táwọn gangan sọ̀rọ̀ tí voice wọn wà bẹ́ẹ̀. Má ṣe support tí bó ṣe ń support Tinubu. Ní ò jẹ́ kí n lè kọ́ yín tẹ́ bá ń wò mí. Mo dẹ̀ wà really disappointed in you, sir. Because mo bínú sáwọn èèyàn. Even àwọn tó ń ṣe YNN wípé kí ló dé tí gbogbo yín ò ṣàṣepọ̀. Even Sister Bukky, bàbá kí náà korúkọ wọn, Dr. Aliu, pé kí ló dé tí ẹ parí gbogbo àwọ̀ Yorùbá Nation now ló ti pé méjì. Ẹ parapọ̀ ẹ ṣe kan àsọ̀rọ̀ àsọdùn lẹ́sọ̀. Àsásọdùn ni. So, ẹ jẹ́ fìyẹn sígbà tí n bá ṣe yọ. Ẹ gbàgbé má worry. Knowing fully well that Perfectionity went through this terrible ordeal. And all these incidents happened live in our Korokoro eyes. And the same group that I belong, that saw this happen, Vice President Yemi Osinbajo, all of them paid a courtesy visit to Perfectionity when his daughter was killed. The same group. Now advocating for a Bola Ahmed
Tinubu presidency, a group that we have been carefully fighting for the removal of Yoruba land. In other words, a secessionist group, or they will say agitators, out of the nasty piece of a contraption called Nigeria. Now, teaming up with Bola Ahmed Tinubu presidency. It's not going to happen in my life. This is why I'm very difficult. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ fún mínísítà lórí péèjì Tenny Omologo TV. One of the most difficult human beings on the surface of the planet. You see, I find it very difficult because sometimes my heart beats unconsciously when I tend to look at this kind of gory situation during Goodluck Ebele Jonathan, when shrapnel ripped open the skull of a baby. You think I'll forget all these gory pictures in my life? I'm not going to forget. It's very sad. Let's now come back to Yoruba Nation agitators and the current political climate in question in 2023. Rhapsody. Yeah, it is Frank Bello. Voice it go Frank Bello, darling. And I want you to be very truthful with yourself. Is Bola Ahmed Tinubu a betrayal of the Yoruba tribe for his personal gains? Is he? Mind you, Tolulope Arotile's case equally was there. Sunday Igboho's case and those that were killed in Sunday Igboho's case still lingering, and Bola Tinubu never said a word. All the markets destroyed in the south. Bola Tinubu mechionu. But if anything happens up in the north, he's up there. There's what? 50 million naira donation. Free money from the Christian South in Yoruba land goes to the Muslim North. Is Bola Ahmed Tinubu a betrayal to the Yoruba tribe for his personal gain? That's the first question that I want to pose to Yoruba World Congress and all those agitators that will follow Bola Ahmed Tinubu in 2023. Second, is Bola Ahmed Tinubu the architect of the Yoruba people? In other words, is he the problem, the bane of the problem, or the architect of the problems of the Yoruba tribe? Is Bola Ahmed Tinubu again
selling the birthright of the Yoruba people like Chief S.L. Akitola did during Tafawa Balewa and Sir Ahmadu Bello, the premier of the northern region. Are we looking at a similar case? What lessons has Bola Ahmed Tinubu learned from the mistakes those founding fathers made, that he is now reselling the Yoruba tribe 62 bloody fucking years after independence to the north? And some people want me to follow the same Bola Ahmed Tinubu. It's not going to happen. Is Bola Ahmed Tinubu working towards building the Yoruba nation or building the North as against the interests of the Yorubas? We'll go. Like I said, our markets, Jankara market flooded, Ereko market on the fire. He never gave a toss. Then, ilé Hausa náà rú bílíọ̀nù lọ àtọkọ None of àtìyàwó. his business. And they continue to preach to me, ọmọ ẹni òkì ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ sólẹ̀kẹ̀ mọ́ di ọmọ ẹlòmíì. You're stupid if you tell me that again. You don't even know whether it is your children. Nobody should come for me. Nobody should come for me. And I don't care. Kò sí bẹ́ẹ̀ ṣe lè come fún mi tó egungun mi ò máa ràn ni. Torí inú mi máa ń dùn pé so ọ̀rọ̀ mi ń jáde. Will not even bury you. Wọ́n ti bí yín dá. Wọ́n ti rí yín mọ́ inú lẹ́lẹ́gàn pẹ̀lú. But children that you've done charity to, that will carry your body and lower it to Mother Earth. Lastly, you had Chief Boyega Adejumo saying in that masterpiece that, has Bola Ahmed Tinubu thought of setting up Amotekun in Lagos? Has he? This was the same man that never believed in one Nigeria. In 2005. In 1997. 1995, sorry, in 1995. Only one Nigeria is a scam. Kí ló ṣẹlẹ̀ tó ń padà sẹ́yìn báyìí? Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Oh, climate in question. The first question that I want to pose to Yoruba World Congress. And lastly, you had Chief Boyega Adejumo saying in that masterpiece that,
has Bola Ahmed Tinubu thought of setting up Amotekun in Lagos? Has he? This was the same man that never believed in one Nigeria in 1997. He never believed in one Nigeria. And a particular group that I belong to now wants me to believe in a Bola Ahmed Tinubu presidency. That is very difficult for me. Having been a student of politics, journalism, and international relations, I find it extremely difficult and very, very disturbing, because truth has to be told. I've said it, and I want to make my stand known outright. I am not interested in a Peter Obi presidency. I'm not interested in an Atiku presidency. I'm not interested in a Bola Ahmed Tinubu presidency. I'm not interested in any of these moronic people running for presidency, including Omoyele Sowore in 2023. I'm sick and I'm tired of people that were not supposed to beg me for money, begging me for money. ASU has been on strike 9 months. Has Bola Tinubu rendered any voice to say to the government, no, let's do it this way, let's do it that way? Or what they continue to say to you is that Bola Ahmed Tinubu built Lagos in my bloody fucking asshole. Let's do this. Let me look for something else. Let me look for this for you. Let me go to live show materials, live stream, video. Okay, this was where I was. Okay, let me go to MP4. I think I have some stuff to give you here. Let me see. Just a minute, guys. I'm looking for it. Okay, it seems I have to go back to live stream, live show materials. Let's do this. I think it should be here because I uploaded all those videos that I made up back here.
Just a minute. I will get there. I know they're somewhere here. Okay, guys. This was let me first of all give you this. You're celebrating 62 years of independence. Okay, let me see if that should come first. Yeah, let me put this first. Watch this. 60 years of independence. All right, ladies and gentlemen, we're celebrating Nigeria at 60. 2 years ago. This is still the face of Nigeria. Well, 60 years. 2 years ago, after independence. You can clearly see that. And they still want you to bring them back to power. You're stupid. all right, we are still celebrating Nigeria at 60. And this is still the face of Nigeria. Yes. See that? 2 years ago, Nigeria. You all should be ashamed of yourselves. $60 independence. Nigeria at 60, and we are still looking this way. What's the way forward, Nigeria? I never saw that. You. No. I never saw that.
dákun bá ń sí ààrẹ o. Francis George Wọ́n sì mí sí o dákun good ó máa friend, tó patẹ́ ni o. I'm going to respond to each and every one of you. Béèbù ṣe sáré pa àti béèbù lé ní àti ìjà ẹlẹ́lẹ́ náà lámọ̀ fi túra wa. I'm just angry. And truth has to be told. Bẹ́ẹ̀ni. And some hopeless, ridiculous human being will say the British are your problem. The Queen, the late Queen of England, was your problem. You're wasting your time. The late Majesty. Ẹ̀yin gangan ni ẹ̀yin tẹ́ ẹ dá Yorùbá nation rú lẹ́nìí ẹ̀yin tẹ́ ẹ ti ní agenda ọmọ ẹni state bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ni tí èèyàn bá ṣe wrong thing tó bá mistake tí wọ́n bá sọ̀rọ̀ lórí media ẹ máa attack ẹnìyẹn ẹ mọ́ ti jẹ́ ká sọ̀rọ̀ ara wa ẹ jẹ́ ká máa sọ nísàlẹ̀ ẹ mọ̀ pé ẹni tẹ́ ẹ bá correct kó lè tún bẹ́ẹ̀ ṣe ni ẹni tẹ́ ẹ bá fún ní ẹgbẹ́ ní publicly ọ̀tọ̀ ní ọ̀rọ̀ abẹ́lẹ̀ nǹkan mi wà tá a sọ lábẹ́lẹ̀ ìmí ìwà tó jẹ́ pé tó bá ti lè dé mídíà already tán ti fi ń criticize yín dandan ni kó jẹ́ mídíà náà lẹ́ẹ̀ ti parí ẹ̀ níbi ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídi ọmọ ẹlòmíì níbi ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ ara wa síta níbi pé gbogbo àṣírí ara yín lẹ̀ ń gbé ẹ máa àtàkì àwọn èèyàn ń ló bá Yorùbá débi tó dé léde ń ló fi jẹ́ káwọn kan fara pamọ́ tán dẹ̀ náà yín nípa sọ tán wá ń tàn yín kiri tán ń tàn yín ká. The Queen Elizabeth II was never your problem. Mo yà so. You are the root cause of your problem, the same problem that you created, your forefathers created during the slave trade, the industrialization, colonization is exactly what is still haunting you because you don't love your people. Black African people hate themselves. The white man saw this 300 years ago. In this new world order, the Chinese who studied exactly what you are welcome. Slave trade and colonization and industrialization. Thank you so much. God bless them. Are now using it against your own people. And that is why China is now having to recolonize most of the African countries. And then China will load money, loads of bags of them in a container that will not go through the banking system and then give to your own government officials. China perfected exactly what the white people perfected in those days because they know that you are hopeless individuals, black people. And you've not learned. That's why you see many of your politicians stealing, looting. IMF will give you loans to help you develop so that when those infrastructures are built, it will be well paid for. But the money will end up in the pockets of your politicians. And some of the people that are running after Bola Ahmed Tinubu and many of those hopeless, ridiculous, useless politicians today messed up their children's life 23 years ago. Oba Matthew. ẹ sí ààrẹ ẹ láìkí ẹ tẹ wà lórí YouTube ẹ bá sí à kì í sàwọn tó ń gbé kíní lẹ́mọ̀ sí à ẹ bá sí ilé àbí kì í ṣe informative food àbí information ìmú kan They do. And guess what? I'm dealing with a case at the moment.
The case I am dealing with, Gbasgbos lemon jẹ. I've passed it on to Left and right. Erelu Abikeade. Left and right lemon jẹ pass. Ẹ mọ̀ Gbo Eleyi. What happened during the slave trade Èmi bẹ́ẹ̀ bí tí mo gbé. to which your forefathers sold Èmi bẹ́ẹ̀ bí tí mo gbọ́. their generations Àmọ̀ bá yín fẹ́ that gbé. are having Èmi ò to mọ̀ pay sọ the Yorùbá. price today Tí ó mọ̀ tegiri. is the same way that You know, àwa ò gbé Èyìnbó. Èyìnbó ni wọ́n ń sọ. Ṣùgbọ́n mi bẹ́ẹ̀ bí láti mọ̀ bá yín túmọ̀ gbogbo rẹ̀ tí mọ̀ bá yín sọ. Ṣé gbọ́ mi? Wọ́n láwọn mọ̀ dàbò wọn lókè lọ́hùn. Wọ́n mọ̀ jẹ́ Gbasgbos left and right. Àárọ̀ mọ̀ tàyè bá wọn. Ẹ dojú tì mí. Ọ̀rọ̀ yìí pa mí lẹ́kún gbà mo gbọ́. Bí mo gbọ́ tẹ́ ẹ sọ, ẹ ti gbàgbé ìjọ kan. Táwa nù mítì kan. Ìjọ tàṣírí ti kọ́kọ́ ń túbọ̀. Ṣé n sọ? Ìjọ kan nígbà tí wọ́n fi mú, ó dàbí pé wọ́n ti rìlíìsì olóyè Ìgbàna. Tí gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ bá rántí àwọn mídíà tá a fi wà nínú mítìn wọn. Tí wọ́n fi pe àwọn Afẹ́nifẹ́re tán láwọn Afẹ́nifẹ́re. Tẹ́ bá rántí ẹ̀yin mídíà, ẹ̀yin yóò kì í bí rántí nǹkan. Lẹ́bí máa ń rò pé tẹ́ni máa ń gbọ́ pé mi máa rántí. Mo lè dákẹ́ báyìí kẹ́ ẹ mọ̀ ṣèbó látọ̀ra dọ́tọ̀la. Mo ń gbọ́ gbogbo tẹ́ẹ̀sán mo lè sọ ni. Mo gbọ́ mo lè sọ. Torí pé mo fèdè sọ. Yìí sì fẹ́ mọ̀ tàbọ̀ tí bá ti ń sọ. Gbogbo tẹ́ẹ̀sán ni mo rántí. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹran ilé tí ẹ jẹ́ ń já yín sí. Táwọn sọ̀rọ̀ ń jọ náà lórí ọ̀rọ̀ yìí náà ni o. Kẹ̀sì ti bẹ̀rẹ̀ tọ́dọ́gbọ́n manipulate Mr. Taju ẹ̀wà náà group ẹ̀wà náà meeting. Even you are the one that invited me. You also invited. Invite me. Ẹ̀yin náà send the invitation. Zoom meeting sí mi. Ẹ kọ́ mi ẹni kí n wà bẹ́ẹ̀. Did I lie? But àwọn media náà wọ́n send ẹ̀ sínú meeting wa. Wọ́n ní ká wá gbà náà. Mo sì wà nínú group. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí bàbá Frank Bello ṣe ń sọ̀rọ̀ yìí, ọpọlọ mi sí wálé. Torí ìní gbàgbé. Bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rántí níjọ́ náà, bàbá Mọ́gàjí wà ń bẹ̀ nínú meeting tá à ń sọ. Gbẹ̀du Waka TV ẹ wà ń bẹ̀. Wọ́n mo like wòtòwòtò tí Gbẹ̀du padà wá fún wọn ta. Ìjọ́ yẹn ni Gbẹ̀du fìbínú bọ́ta tó láǹbà. Tó láǹbà sí wọn àbí kí lẹ́ ń pèlé léèbò. Ó fún wọn lẹ́gbàndì. Ó pariwo wọn bú wọn jọ́nà fún wọn lóhùn pé àwọn Afẹ́nifẹ́re. Because they are fighting for leader. Ṣé rí problem tí Yorùbá nation nílé ni àwọn tán ń jà fún ipò. Wọ́n fẹ́ jẹ leader. Ibi tí bàbá Akíntóyè wà yẹn, ó wù wọ́n kán wà níbẹ̀. So tí wọ́n bá ti wá rí bẹ́ẹ̀ dé, àwọn míì wà tí wọ́n jẹ́ leader náà o, tán láwọn náà jágbàgbà. Ṣùgbọ́n torí kórúkọ bàbá ni wọ́n gbé ṣáájú. N ló fi dá pé ó yẹ ká máa fẹ́ wọ́wẹ́wọ́ ni mo fi máa ń sọ many times. Ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìgbà náà tí mo ń rí nínú meeting. Gbogbo meeting yìí tẹ́ máa ṣe mo máa ń wà bẹ́ẹ̀. Màá jókòó báyìí. Màá máa wò yín mi ní sùn. Torí pé mi ní jẹ́ kán ròyìn fún mi. Mi ì dẹ̀ ní mú òun lóhùn máa fi tí ara mi gbọ́ kí n tó ṣe ìdájọ́. Mi ò ní jẹ́ kó rojọ́ tí ò ṣẹlẹ̀ sí mi. Torí mi gbọ́ wọn ní. Mi ní believe. Etí mi ni mo fi gbọ́ níjọ́. Kódà èmi fi bínú kúrò nítorí ẹ̀bùn yín gan ti pọ̀ jù níjọ́ náà. Mo kàn rí Gbẹ̀du tó jáde tó fún yín jẹ níjọ́ náà. Mr. Taju ẹ̀yin náà wà ní. Nínú ìbẹ̀yẹ̀ dẹ̀ ní ohun tí wọ́n ń sọ ni pé àwọn àgbààgbà ni wọ́n ní right. Irú àwa kékeré lè di ipò mú. Ọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀yin ọmọdé. Ọ̀rọ̀ sí lẹ́nu yín rárá. Kódà kan bá gbàgbé ẹ̀ lè rí ipò mú nínú ilẹ̀ Yorùbá. Tán sọ nígbà náà lè rí ipò mú tí àwọn Afẹ́nifẹ́re yẹn wá bẹ̀. Tán lè fẹ́ ṣe mítì pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re. Ìjà ipò. Ìjọ ọmọ ẹni ìṣèdí bẹ̀rẹ̀ tán fi stylist àbí kílẹ̀ ń pè stylist ìkan gbogbo ìbò yẹn mú. Tán fi dọ́gbọ́n sọ̀rọ̀ tí mo ó já kúrò èmi ò ráyè gbogbo ká máa fi style campaign níbo mo ti ráyè yìí. Èmi kúrò dànù ni. Ó ń kàn waste time àwọn èèyàn. Ibẹ̀ mo ti mọ̀ pé àwọn kìíní ti ń dalẹ̀. Èmi gan ti ń tọpasẹ̀ yín bọ̀. Ẹ pọ̀ tí ń tọpasẹ̀ yín. Ń wá fún ọ yìí. Tí bá wá ní ìtàsí ní àwọn nǹkan mọ̀ gbọ̀n. Kí ló dé tẹ̀yìn ń gbọ̀n? Bí wọ́n bá sì rí ara kí wá yẹ gbójú mo dọ̀dọ̀ ẹ̀. Èso ń jáde. some Gbójú I like it. ruthless
ruthless I like you in that way. human being in Nigeria are now having to recruit girls of 14, 15, 16, 17, 18, up to 21 for prostitution in Burkina Faso. I've got all the details. The way it was 300 years ago, it is today. Yoruba girls, Benin girls, not Fulani girls or Hausa girls. Southerners sold into prostitution in Burkina Faso, in Mali, in Niger Republic, in Libya, and as far as India. And they have to return huge sums of money to the madam that actually brought them to that country for prostitution. Imagine 17-year-old girl, 18, 19, 20, 21, sold into prostitution. And you've got an uninterrupted democracy in the last 23 years. And people don't want me to talk about the last 23 years because most of these rackets comes from the most deprived part of the South. I will talk about them. What efforts has Bola Ahmed Tinubu, Babatunde Raji Fashola, Akumi Ambode, Sanwo-Olu are making to curb the menace of child prostitution in Lagos? Their own children. God forbid, what if I was not privileged to be here and I was back there? Perhaps my children would have been easily been lured into the same illicit trade. But they want their own children to be successful. Karma is coming for you. It's coming. Karma is coming for you. I will assure you. It's coming. This is the situation of things in Luth. 60 years after independence. Situation report at Luth. 60 years after independence. Show you the living condition of mothers who have babies, who have neonates in Luth. This is where people sleep. Now they made available a lodge. The lodge is not good enough. The lodge is in terrible and poor state. And as of this morning, mothers were thrown out without prior notice, without anything. So we're going to post this. This is the reason why I want this to go viral as much as possible. Repost, tag anybody you know. It just shows that the common man in Nigeria cannot get good health care.
Why then are we spending so much money? Now you see why they leave Nigeria to come seek medical treatment abroad. Look at the youth. My father never came over to England for treatment. He was treated at Lutz. This is where they sleep. This is the situation. Professor Falaye was his friend. This is the current situation. He was treated at the same hospital. This is the current situation of this country. A country where we are treated like animals in our own homes. So yes, we're taking the fight to those that matter. When we were fighting for NSAS, we didn't know. Obviously, a lot of people don't understand. The health system in this country has deteriorated. I'd like to show you. Yes, that is the health system they've created for you. And they seriously want me to shut my mouth. 1 minute, they can easily fly to this country. And the next minute, they'll be telling you they will do this for you, they will do that for you. Lies upon lies. Lies. Ni Ero. There was this particular one I did. I think it is under here. Let me look for it. Stay. I think it should be here. Guys, wait. Yeah, this is it. I want you to listen to this. And I want you to listen to the article that wants to be your president in 2023. Watch this. Because I'm angry. Watch this. Electricity is a thing that I feel very, very emotional about it. Because I believe it feels very emotional. Electricity. The issue of electricity, when we were in office by 2005, we have provided enough electricity for the people of this country. But unfortunately, we do not follow that route. That is. I have said it in many interviews. You know. You haven't said it to me. Yeah. Okay. Model. I was the chairman of the privatization council, and we commissioned international consultants come and help us. How do we look at the fraud? Get power. Just listen to the fraud. Time. And they came. They went around the whole of this country, and they submitted their recommendations. Their recommendations were: one, create as many small and medium power stations by using various sources of energy across the country. If you do that, you will be able to achieve self-sufficiency in power by 2005. That was tabled, and it was rejected. We went for the huge IPPs using gas, and I made it very, very clear I did not believe. You can hear the fraud article. A vice president, because they wasted $16 billion on electricity. That are not going to be resolved. This is the man who wants to come back to be your president. So let's go for short medium term solutions to our power. Àtíkù tẹ́ wò yẹn òun ló sọ yín sínú òkùnkùn biribiri tẹ́ wà ní Nàìjíríà lẹ́nu. Èmi sọ fún ilé ìwé ìgbà pé Fúlàní ò ní gbébò fún yín. Wọ́n kàn fi àṣẹ̀ntíbà wọ́n mọ̀ pé kíni wọ́n fi ń dagboru pẹ̀lú Tinubu láti fi wọ́ èrò ni. Fúlàní náà fẹ́ fi jẹ president wọn. Àtíkù àti Sẹ̀ntímà ló máa jẹ. Bí kan nínú ò bá jẹ nǹkan kan okun nìkún lọ. Ẹni tó lè sọ sínú òkùnkùn biribiri tí ò di ẹ̀rí náà lò. Epo yín àwọn náà jíwò náà ló ta yín ló ta ogbó epo yín náà ló ta epo ló sọ yín sínú òkùnkùn ayérayé. Ebo yìí náà ni. Ẹ tún wá ó kọ́lé sí Dubai, ó ra lé sí gbogbo Áfíríkà, ìlú òyìnbó lọ́hùn-ún. Ó tún kọ́ hòtẹ́ẹ̀lì jẹ̀rọ̀mùjẹ̀rọ̀mù ẹ̀dẹ̀ ń rí ẹ̀dẹ̀ tó ń sunkún PDP. Wọ́n ṣépè fún wa ni. Bí àṣọ èèyàn mi kan lórí TikTok lára wọn. Fans mi, boost mi lórí TikTok. Bẹ́ẹ̀ ni, àwọn náà kọ́mẹ́dì náà mọ̀ sí.
wọ́n ní àwọn ti mọ tó ṣe ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fi glue mọ́ ọwọ́ ọjà bẹ́ẹ̀ torí tẹ́ fi like ìjọba ẹ̀ ní pé torí pé ẹ like tẹ́ fi like APC ìyẹn ẹgbẹ́ APC ẹ mọ̀ pé ìjà bẹ́ẹ̀ ni wọ́n ewé ọwọ́ brúmù torí pé ẹ like ewédú èmi dẹ̀ ti fún wọn ní reply pé gbàtẹ́mi ti mọ̀ wípé Nàìjíríà kò lè wọ́ọ̀kì láti 2014 tẹ́mi ti rí pé amalgamation ti close tí èyí ti sí Nàìjíríà mọ́ láti 2014 blender ni mo fi ń já ewédú bí n bá ṣe gbẹ̀gìrì blender ní fi já so wá rí pé mo ti já tipẹ́ ìwọ náà mọ̀ lo ìgbálẹ̀ bóyá ìgbálẹ̀ tẹ̀ ló lẹ́ fi ń tẹ̀lé Tinubu ọwọ́ ọ̀já bẹ́ẹ̀ tẹ́ fi ń já ọbẹ̀ mọ́ fi blender já bẹ́ẹ̀ lọ sí ọ. That did not receive the approval. The government went and for the IPPs. Of the government being the president or the executive, yes, of course, I've been the president. So we collected money from local government, states, federal government, and others. First set of contracts were given. Some contracts were paid 100%. Thank you, Mr. Alhaji We left, Kabiru. nothing was achieved. Kabiru Salah. Then President Ominira came. He also made available money. It went down the drain. Then President Jonathan Gula came. He also made money, went down the drain. Up till now, no IPP is working. And we're not holding anybody responsible for all of this. Unfortunately, Listen, we're not holding anybody. you see that? Because they were all involved. People have collected money up from 100% and have disappeared and have not. The issue of electricity is a thing that I feel very, very emotional about. Okay. You see, he was feeling emotional because Atiku Abubakar wants to come back to be president. What a useless human being. What a hopeless, ridiculous human being Atiku Abubakar is. Vice president. He sat over energy, privatized everything, stole everything. Don't let's go into all those details of how Atiku Abubakar stole Nigeria's money. I'm not going into that. Diluted everything. Let's see. There's this particular one I want to play you. It's very trending today. And it just came out. Let me look for it. I think it is this, actually. If it is, yes, this one. I knew I saved it under that. Guys, who are those behind crude oil theft? Watch this. For my side, for where for Warri Southwest, we don't under pressure. They see illegal pipe when you go for where for the take diesel. NNPC get their own under special set of people. They get illegal pipe when they take crude. Now they don't shine another illegal pipe. They don't see another one where they shine and go extra cost. They take Nigeria crude. For where we for come, we not see lights, we not get water, no good school, no good infrastructure for where we for come. They take our product. Now, after the illegal pipe, when different governments they don't see so for different places, they don't even intercede another vessel with crude since about how many days with the crude number and the crude people inside crude. Before we wake, they don't put fire. They never investigate, they don't put fire. Now, as if the putting fire not be enough, my people from my community they smoke when they're in here, they cough blood. They're coughing blood. They're coughing blood. They inhale carbon monoxide since yesterday night. Now, the Minister of Petroleum won't come as I come talk one word. The people when they thief the diesel, so when they thief the crude oil, I mean, so the fish pipe pass go escravos. The escravos when they pass, all the village when they pass, no lights, no school. River don't take the village end, but there's still illegal pipe when you go to Focados
For inside Nigeria, we get Navy, we get Army, we get Minister of Petroleum, we get federal government. Nobody they make pen. This is the situation that we are facing in the creek. People they cough blood now, and they call government. People are coughing blood. Because if anything happen to them, if anything happen to my people, we are not gonna find them easy. We are not gonna find them easy. Now when be high and mighty the thief. One man not gonna fit buy that kind of pipe. Or they go thief crude oil. When they thief, we not give us school, we not give us light. Thank you, Apu Olatanwa Coca Titus. Thank you for giving me star on Teni Omologo TV lórí Facebook. Go punish you now. Yeah, Frank, I have the video. Lóòótọ́, àwọn tó ti kú, mo ní video àwọn tó kú sínú omi o. I have the video. If you want, I can send it to you, but wọ́n lè sọ ẹ̀mí public because ń gbókù àwọn ọmọ mi tó mi ti rọ́gbó lẹ̀. So for the one that they involved, una stop her. Nonsense. Done. So you can see the different pipes. Focado pipe. That is the current situation. What gives you the impression that Bola Ahmed Tinubu's bunkering is not within those pipes? What gives you the impression that all the big men are not tapping from those pipes? Nigeria is messed up. It's a messed up society. The people of Warri coughing blood. CO2 poisoned. They just continue to breathe in carbon monoxide. Smoke. Put yourselves into their own shoes. And Sultan of Sokoto has got oil block. Many of the big men, they've got oil block in the south. The north, the Muslim north, depend on the àwọn èèyàn ti rẹ wọn nílé ní fóònù àwọn máa fọ́ mo ti bẹ̀rẹ̀ ìrìnyọ lábẹ́ kọ́mẹ́ǹtì pẹ̀lú èèbò yìí bàbá Frankie wọ́n lé èèbò yìí léèkú bẹ́ẹ̀ni tẹ́ni ọmọ ló gòsó èèbò lẹ́ni o èèbò yìí ni ràǹdìràǹdì wọn tó wá bá mi mọ́wọ́ èèbò tí ń gbọ́ àwọn eléyìí tí mo lọ rẹ̀ wá dictionary tí mo fi sẹ́ẹ̀kì àwọn èèbò pọ̀. The wealth of the Christian. Ẹni tó sọ̀rọ̀ gẹ́rí bí wọ́n ṣe ń làágùn kéèyàn máa wá sọ̀rọ̀ wọ̀rọ̀ báyìí kó máa làágùn kó tún wá máa rí rádaràda sínú òní máa bíyàn. South. I'm sorry to have to take it that way. What if this was a reverse, that the wealth is in the north? Is the south going to benefit from that? The answer is no. Láti bẹ̀rẹ̀ surprise mi padà mo ra máa ń ṣe sínú ilé mi ò jíìmù ẹ̀rù ń bà mí mi lè lọ jíìmù látọjọ́ tán tí wọ́n ti jí mi. Answer is mo dẹ̀ nínú ilé ẹ̀ kí n mọ̀ ní ìlú. Okay. Please, I don't want you to like me. It is a terrible situation. I don't know how this will be fought. I don't know. But it won't be easy. It won't be easy. Many of your leaders created the mess that
we found ourselves, and this took my breath away. This one. Watch this. ọkọ lọ ìyàwó lọ ó mọ ọmọ dání ó tún mú ya àgbà ó tún mú ya ìyàwó kódà gbogbo ewúrẹ́ lé wọn ló ṣé kó bẹ́ẹ̀ lọ láyé lè tó mi. ó lé ní nàìjíríà o bàbá mi àbí òyà mi sàn. ó ti parí Buhari finished Nigeria. ṣé olórí ikú ni gbogbo bàbá Buhari. ẹ wá ní tẹ́lifù. tí gbogbo yìí bá wà ń lọ báyìí ta ló fẹ́ kù sí Nàìjíríà. A lot of people are leaving Nigeria. I gathered today that the British High Commission. nígbà táwọn ní báwọn tó lówó tí wọ́n ta properties àbí nǹkan kan properties èmi náà fẹ́ sọ bí tẹ̀yìn eléèbù wọ́n ta gbogbo properties wọn ìkànnì gbogbo ẹgbẹ́ tó bá correct nínú gbogbo ó ta properties wọn ẹgbẹ́ àṣẹdé agangan tíátíá wọ́n ta gbogbo property wọn tó wá lọ sí ìlú èbò bóyá lè tó ní ṣọ́ọ̀bù tó ló mọ̀ pé ogun ń bọ̀ kò sẹ́ni tí ó mọ̀ pé nǹkan ń bọ̀ àwọn tó gbọ́ná ti ń jápa sọ níwọ̀n tó sì kú bẹ́ẹ̀ ọlọ́sọ yín èmi náà lẹ́bí bẹ́ẹ̀ ọlọ́sọ gbogbo yín ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ sókè kò sẹ́ni tó lè dì sẹ́ni tí Àtíkù ìbá wọlé àbí daga bandit of Lagos of ilẹ̀ Nàìjíríà Peter Obi Fúlàní ní igbákejì ẹ̀wọ̀n ní Jose ẹ má gbàgbé pé Ọbásanjọ́ ń ló wà lẹ́yìn rẹ̀ àwọn bàbá Afẹ́nifẹ́re àwọn náà wà lẹ́yìn rẹ̀ wọ́n ní Jose tó fẹ́ ṣe wọ́n kọ̀ǹbíìsì rẹ̀ Tinubu ó ní ìjọba rẹ̀ lára Àtíkù ó ní ìjọba rẹ̀ lára bó ṣe ní ìjọba dòná lára so abẹ́tà kẹ́ exist kúrò ní Nàìjíríà kó ní kálukú break up kó gbọ́ Afghanistan tó dé thank you. In Nigeria, we'll have to stop issuing visas to Nigerian students because Nigerian students with student visas are bringing in more families to the United Kingdom, China, and the rest of the world. Do you blame them? Do you blame them? No. That was a classic example of the worst thing that will happen to everyone in Nigeria. To tell you how terrible Nigeria is, watch this army and police fighting together in Nigeria. The Nigerian police force and the Nigerian military, Nigerian army. You can clearly see that. The army and the police. You see that? Look at police and the army. Is that not shithole? Now, is this not shithole? Is that not shithole? The police and the army in a street fight in Nigeria. 62 years after independence.
blood money lẹ́ ń gbà, blood money. Owó ẹ̀jẹ̀ God lẹ́ ń help gbà. us. Owó ẹ̀jẹ̀ lẹ́ ń If your gbà. politicians, if they've done the right thing, they don't have to bribe you with money. They don't have to bribe you with champagne. They don't have to bribe you with recharged phone card. Now this one, watch this. Watch this one because this is very important. Thank you, Oladapo. I want to talk about this. Traders asked to pay 5,000 naira each for not attending Tinubu's rally or leave the market. Wọ́n ti jẹ́ pírẹ́sídẹ́ǹtì o, Tinubu ó ti rán àwọn agbèrò rẹ̀. Olórí àwọn agbèrò of Lagos ìyẹn Tinubu. Àwọn sábà àwọn agbèrò tó wà lẹ́kọ̀ọ́ tó ti rán àwọn agbèrò nígbà wọn náà fún yín lówó Tinubu. Na first to go the rally, I wetin. So all these things, all these people will come out for the rally yesterday. Now first they call them Jesus Christ. So they don't even start. I've been hearing for a week now say they will force market people to come. You see. Let me break this down. Lagos market women just recently they were charged 5,000 naira each. If you've got a small store, you have to pay 5,000 naira to Bola Ahmed Tinubu's pocket. Kódà kó o máa ta gálà àtẹni tí ń ta omi màmá tó lé ata síwájú ṣọ́ọ̀bù ẹnìkan yóò sọ 5,000 naira fún ẹ sí torí pé kò lọ síbi rally tí Jagabandit of Lagos. Ìwọ tó dẹ̀ ń ta súùtì màmá tó ń ta súùtì ìyá arúgbó tó kàn ń ta súùtì ń ta iwájú ilé rẹ̀ ọmọ sọ 5,000 naira fún agbèrò of Lagos ìyẹn MC ọ̀daràn ọmọ nítorí ìṣòlù ọmọ àgbákò ọmọ of Lagos tí bàbá wọn dẹ̀ ń jẹ́ aṣíwájú ọ̀fọ̀ àwọn àjòjì torí oná ìsọmọ Èkó ẹmu sínú ìsọmọ Èkó kì í sọmọ Èkó ó dẹ̀ ń rúlu ilé ayé yín àwọn àjòjì náà wá ń lo ilé ayé yín lẹ́kọ̀ọ́ àwọn àjòjì wá kó gbére yín sọ́wọ́ ẹ̀yọ́ ọmọ Èkó ẹ̀fọ́ kò lé wọn jáde ẹmọ́ sàtẹnujẹ mọ́. Towards his campaign. Now, look at it this way, because many people are not using their brain. All the things, all the things that never happened in Awolowo's era, Hope 93, are happening now. And you know what? Because the world is not static. Bola Tinubu is playing the game of the fact that the world is not static. And you know what is happening? You see, Bola Tinubu sent men onto the streets of Lagos to be giving you out recharge phone card, not only Lagos, across Nigeria. Let me tell you the truth. The recharge card had already been programmed by the network provider. And the moment your card, the free recharge card, is given to you and you load it onto your phone, it will hijack every details, data, everything, your contacts, everything on your phone. It's been programmed to do that. They give you maybe a 500 naira worth of data and you are happy and you load it.
you are done for. They are using technology to beat you in 2023. If you don't know, you load the recharge card, your details are with them. I will tell you exactly what will happen. Because your details are with the APC giving you the free recharge card, what's going to happen to you? They've hijacked your phone. If you don't vote today, if you don't vote them in 2023, they are coming for you. Sórí kìrìsáàdì káàdì àwọn káàdì orí ibú ìsọdún tí wọ́n pín níjó onítàn fún nínú ṣọ́ọ̀bù 200 500 tó bá ti lóòdù 200 wọ́n ní wọ́n ti dá gbogbo information rẹ, gbogbo information kí náà pè ní Yorùbá náà, gbogbo ẹ dápẹ́ yá mi lóyìnbó information, kí lóyìnbó kí ni Yorùbá information, gbogbo àṣírí rẹ information, yes, gbogbo àṣírí tó wà lórí fóònù rẹ ni wọ́n ti dágbà níbi location ni o, àdúgbò tó ń gbé, àwọn ọmọ rẹ iléèwé tán lọ, sùkúù lọ, àwọn tó ń bá sọ̀rọ̀, gbogbo ẹ̀ nọ́mbà tó wà bẹ́ẹ̀ wọ́n náà ti lo sísítẹ́ẹ̀mù kọ̀ǹpútà àti gbogbo èèbó ńlá látàrí yòókù mọ́tàrántì rẹ̀, wọ́n ti fi dá gbogbo fóònù rẹ gbà níbi tó bá ti ń lòdù. tó bá dẹ̀ fún ẹ ní 500 wọ́n ló parí fún ọ̀tá rẹ̀ nù mọ̀mọ́ mọ́ lòdù, wọ́n ló parí fún ọ̀tá rẹ̀ nù. tó bá ti wá lọ ṣe mistake lóòdù ẹ̀ tí wọ́n náà fojú kòkòrò àtẹnujẹ 200 500 tó bá wá di 2023 information rẹ ti wà lọ́dọ̀ wọn, ó ti rí ìdí gbogbo movement yìí ni wọ́n mọ̀ wò nínú kọ̀ǹpútà, gbogbo yín pátá náà bẹ́ẹ̀ ṣe ń lòdù ẹ̀ ló ti wà bẹ́ẹ̀, wọ́n á mọ̀ bó bá wá dìbò torí wọ́n á monitor location ẹ̀ movement tó bá ti di time yẹn tó bá wá dìbò fún wọn, they are coming for you, yẹn mi pé wọ́n bọ̀ wá ka ẹ mọ́lé wọ́n bọ̀ wá fún ẹ lẹ́gba, wọ́n bọ̀ wá rún ẹ mọ́lé, ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní kidnap yín, wọ́n máa gba ransom 200 ìtàn fún ẹjọ́ ní wọ́n fi gba 200 million, tó bá gba recharge card 500 wọ́n gba 500 million ransom, tó bá wá rí san wọ́n yàn kí ẹ MC Olúọmọ bẹ́ẹ̀lẹ̀. They are coming for you. The Tinubu guys with MC Oluomo and their thugs are coming for you. It's not only you, all your contact details and everyone in your phone, they will go after them. And they will start slaughtering them or kill them. Did you get that? So, do you get it? If you don't get it, you replay you. Secondly, the second thing to happen, you want to hear about it. If you've got parents at home, tell them. Call them and tell them. You see, Bola Ahmed Tinubu gave free 500, maybe 250, 250, 500. What will happen is that now Bola Tinubu is now having to charge market women 5,000 naira levy. Now, imagine there are 200,000 market women that paid the 5,000 of the levy imposed on them, because if they don't pay it, they will take over their store and they will send them out of the market.
So those women will be forced to look for 5,000 naira to pay Bola Ahmed Tinubu presidency in 2023. The money, the 5,000 naira levied on each and every market women, guess what? They've recovered their 250 naira or 500 naira recharge card on those market women. Only you pay, you are stupid. You are all stupid. I've been on 1 hour 44 minutes 30 seconds. I will bring the stream to an end and we will carry on. At some point in time, subscribe to the channel, follow on Facebook. Guys, it is 1945 today, Wednesday, the 12th day of October 2022. Join me again when we will screw up things. I want to bring this stream to an end exactly at 2 o'clock. Shall I show? Let me take your comments. James Coker. I've seen your comment. Nana Mora. You said, capital no, the North would have divided the country long ago. Shall I show? That level has been going on for a long time. Only people who do go through that road can experience that. Matthew. Francis, you George Ibiok, my good friend. Safran. They don't even know where to start, according to you. And again, you said, Francis, you, Judge Ibio, the overall picture is really frightening, very frightening indeed. Nana, any person from southern Nigeria running for 2023 presidency is indeed mentally retarded, for sure. Retarded? Does that include Peter Obi? Folake Alawiye, I've not seen this comment. Ulomo is Tifnumbu Boko Haram. Well. Yeah, Francis, you, George Ibiok, you said you've been very busy. I understand that. Shall I show? Bola Tinubu wasn't only betrayer but curse to Yoruba land. I love that. James Coker. Lazy. Azu, I have washed my hands off. I saw that. Guys, 1 hour 48 minutes. Let's bring the stream to an end at exactly. Until next time when we meet. Guys, I wish you love,
I wish you happiness. Balógun, And I wish you every didi the ẹni very tó péré best ẹ of ní everything until that time. ẹbí Take ẹgbẹ care of ọdẹ yourself. ní ẹgbọdọ ló máa búyàn káàkiri tó máa bú mi ká ọdẹ tó máa bú mi kiri ẹ fílẹ̀ ẹ mọ̀ pé gbogbo èèyàn kan ló lọ́pọlọ because n tán fẹ́ nìyẹn tí ẹ mọ̀ wípé gbogbo nǹkan yẹn wọ́n á support ẹ because wọ́n mọ̀ kan fi ń distract yín ni àwọn dẹ̀ like ẹ pé àwọn olóṣèlú yẹn àwọn tó yẹ pé politician náà wà fún tó sọ pé Yorùbá nation làwọn ṣe bá sí àwọn kan náà ló tún jáde wọn ò ní fẹ́ kẹ́ ẹ sọ because n tán sọ ọ́n mọ̀ pé tẹ́ ẹ bá ti sọ ẹ sí ojú àwọn èèyàn wọ́n á attack yín àníkò náà bọ́ta kò nídìí kó lo fọ́tò olóyè àtẹlẹ́ tó gbé síbẹ̀ ń tẹ̀mí fẹ́ ni pé kó gbójú ẹ̀ jáde kó wá ṣe ìbúra bẹ́ẹ̀mi náà ṣe ìbúra olórí burúkú jáde jà bẹ́ẹ̀ bá dẹ̀ ráwọn tó wà lábẹ́ ẹ̀ olórí burúkú ló máa jẹ́ kó dẹ̀ ní dá fún ẹ kó tí àtàkì mi ti pẹ́ kò ní yẹ ẹ́ ó tí àtàkì péjì mi ti pẹ́ kò ní yẹ ẹ́ mi ò dẹ̀ pè é sórí ó dẹ̀ lè ṣe láì máa wò mí ó lè ṣe láì máa orúkọ ọmọ pé ó tọrọ bẹ́ẹ̀ ń bí ó lè ṣe láì máa wò mí nà bíkásì ìyá yín rèé ìyá ẹ àwọn tó fọ́ fún gòun lẹ́mí ẹ wọ́n bẹ̀rù mi bí ikú mo pé bẹ́ẹ̀ abọ́ fẹ́ kí n fún ẹ lépè ni a ní o bọ́ta bẹ́ẹ̀mi náà ṣe jáde tẹ́mi náà búra ńgbà náà gbójú ẹ̀ bọ́ta kó búra má lo fọ́tò olóyè rárá lórí burúkú dátidàti ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run ẹ̀yin amokun mẹ́kọ̀ọ́ thank you Dari Adémọ́lá Jàmí ọ̀pọ̀nú ayérada ni wọ́n ṣé n tá à ń sọ ìyẹn mi pé ẹ̀yin ò mọ̀ pé wọ́n pè ní politician ni etí yín di ní gbogbo ibi tó wọ́n máa ní ẹ fún wa lówó àdìbò fún yín tẹ́ ẹ bá fún wa lówó táwọn màmá yẹn bá táwọn gbogbo bí tẹ́ ẹ lọ inú ewu bẹ́ẹ̀ ṣe ń gbé kiri tẹ́ ẹ ń pọ̀n sínú agogo tẹ́ ẹ máa wọlé dójúlé ẹ gbọ́rọ̀ tó ń sọ fún yín náà wọ́n ní ẹni tẹ́ Yorùbá nation làwọn fẹ́ ṣùgbọ́n ẹni tó sà máa ṣe tó máa bá wọn tún Nàìjíríà ṣe làwọn fẹ́ ṣé kò yẹ ẹ ti ní pé kò wọ́n ọdẹ sọ̀rọ̀ kọ́sí tẹ́ ẹ gbé sáyà ló ń jẹ́ kó wá convince bọ́tẹ́ bá lo normal flag ẹ wà sàlàyé fún wọn deeply bọ́tẹ́ bá sì lò ẹlòmíì nínú ilé ó lè ṣe politician ni lẹni tó wà bẹ́ẹ̀ tó dẹ̀ mọ̀ nípa Yorùbá nation tẹ́ ẹ sọ á confuse wọn pé má dá wọn pátì mi ni wọn bọ́tẹ́ bá lò yẹn tẹ́ ẹ rí fáwọn sórí péèjì yín tẹ́ ẹ rí fáwọn pé kán máa gbọ́ ni mo fi máa ń sọ fún pé ẹ máa play gbogbo àwọn iṣẹ́ táwọn àgbààgbà yẹn ti ṣe ẹ máa sọ jáde àwọn nǹkan tá à ń sọ ẹ máa play rẹ̀ kì í ṣe pé kẹ́kọ̀ọ́ máa lu orin kiri Pasuma Saheed lẹ́mọ̀ pé ká ẹni bá sọ fún ilé ìwàdọ̀ta yín anyways àwọn náà máa fi kíní sí ọ̀dọ̀gbé ètò á fi àdàgbé ètò rọ̀ ṣùgbọ́n mọ́ mi sí rẹ o particularly season 2 torí season 1 a fẹ́ pa season 1 àti 2 pọ̀ ni bọ̀tọ̀ náà wá ní pé ká mọ́ papọ̀ àti já season 1 sẹ́gbẹ̀ẹ́ season 2 rè sorry season 3 4 5 6 7 8 ó ń bọ̀ o àwa nílò lórí ti Yorùbá torí Tinubu wọn gangan tó wá ti torí ẹ̀ fi da Yorùbá nation rú yẹn mo rẹ́dí láti bá yín fọ́jú ẹ̀ pọ̀ àṣírí kọ̀ọ̀kọ̀ yín èmi rẹ́dí láti mọ bá yín fọ́ ojú yín bí wúrẹ́ pé Frank ní ó ti tẹ̀sẹ̀ bọ̀rọ̀ yín èmi náà wọ́n báyìí ìmọ̀ ọ̀dọ́gbọ́dọ̀ fún Frank báyìí ìmọ̀ yọjú bóyá mi tó ti jáde ìmí wà lọ́wọ́ mi o èmi sì rẹ́dí láti ṣe but ẹjọ́ èmi lọ́la mo fẹ́ tú àṣírí kọ̀ọ̀kọ̀ kan fún yín ẹjọ́ èmi lọ́la continuity program yìí ni o join me bokra join me tomorrow ṣe báwọn fẹnu sọ mọ́dẹ̀ ṣe fẹnu sọ yẹn o lè má believe èmi á bá yín gbé gbogbo wa èmi á bá yín rú wa gbẹ ṣe báwọn nínú àwọn fi dárúkọ wọn kò nídìí èmi á bá yín fẹnu fún wọn sọrí wọn tán péré tó péré ní àkàdìsíkì orí burúkú ń yọ yín lẹ́nu sá sẹ́mi ni òun kọrúkọ pé èmi ló ń kọ sórí kíní pé ilé Ìgbòho àwọn tó pààyàn sí ilé Ìgbòho àwọn tó jálé Ìgbòho tẹ́ni ọmọ olóògbò ló jáde àti lágbájá orí ẹ̀ ti yí àgbà àkọgbọ́n igbó tó mọ àti sìgá tó ṣe fẹ́ gun ẹgbẹ́ ẹ bọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ẹ́lẹ́ẹ̀lẹ́ bó ṣe sọ̀rọ̀ bí amukun mẹ́kọ̀ọ́ bí ọ̀dẹ̀ ọmọ tó kéré sí yẹn máa rí yín fín ẹ̀ẹ́dẹ̀rú ọpọlọ ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ àgbà ìjàtìjà títorí àtẹnujẹ ọmọ ẹ̀ mélòó ló kàwé nílé ìwọ gangan wà sọ fún mi gbà náà pé Nàìjíríà ò lè nítumọ̀ kò lè látúnṣe ẹ̀yin kan rádaràdà tẹ́ mọ́ tọ̀rọ̀ tẹ́sí torí àtẹnujẹ tẹ́ máa dìsífù àwọn èèyàn àwọn bomb bastard kì í ṣe èdè mi tí wà fún ẹ sọ pé wọ́n ló kọ orúkọ mi gàdàgbàgàdàgbà sórí péjì mi náà pé mi ò wá fún ẹ rí but wàá wá fún ẹ wàá kọ̀ lẹ́tì wòtòwòtò mo ń gbé gbọ́rù ẹ̀ bọ̀ ṣé bó fẹ́ popular ni but popular tèpètèpè lèmi ò fi máa fún ẹ publicity yẹn ó lè popular láì máa gbé pé máa fún ẹ ní máa fún ẹ ó dẹ̀ yé mi torí pé ẹ fẹ́ lògòlògò torí pé ẹ fẹ́ jògòlògò gbà ògòlògò tẹ máa jágbà
When ten lo go lo tito ẹ wá máa attack ẹ pé ẹ lè fi gain feel pé fẹ́ fi lówó kò sí iye owó tẹ́ lè ní láyé kò sí iye ọ̀rọ̀ tẹ́ lè ní láyé tẹ́ bá dínà mi kò sí iye owó tó lè make lórí YouTube and Facebook ẹ kò sí iye ìkórìíra tó lè dà sọ́dọ̀ mi pé káyé lè fi nífẹ̀ẹ́ inú ìpọ́njú àti ìdààmú àti ìfọ̀kànbalẹ̀ ló máa fi lò tọmọtọmọ ẹ bẹ́ẹ̀ thank you so much ẹ kú dúdúró ẹ ní rí bí láyé gbogbo bí tẹ́ ti fi àsìkò tẹ́ ti mọ́wó Ọlọ́run á máa fọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ síbẹ̀ a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fún wa ní star lórí Facebook Tẹ́ni Ọmọlógo TV tẹ́ fún wa lórí Tẹ́ni Ọmọlógo TV ṣé fẹ́ pè wọlé ni ìmọ̀ pé fẹ́ pè àṣebí ká máa rí lé ni ṣé fẹ́ pè wọlé ni náà ok mo ń gbọ́ yóò dáa fún yín. Yes ma ẹ kú jàre ẹ̀mí yóò gùn àṣẹ onígùngùn ìyàrá rẹ àmì o kò ní gùn nàgbọ̀n bíi akadisi. Àwọn orin tẹ máa ń kọ yẹn lèmi fẹ́ sọ lọ́rọ̀ pé Tẹ́ni Ọmọlógo gbìyànjú máa bá iṣẹ́ lọ má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan o mo fi Ọlọ́run bẹ̀ yá àtẹ̀lẹ́ má gbọ́ tẹ́lẹ̀ gan Ọlọ́run ló máa gbé kẹyìn yòó. ṣé mi ráàyè. ẹ̀yin fún ara yín ti ṣe àpẹẹrẹ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ wo bàbá yìí kó millions of èèyàn ní ìgbọ́hùn bàbá yìí iṣẹ́ bàbá yìí ló ti pè é nísìnyí nítorí báyìí ṣe pé bàbá yìí wá sí program yìí sí ọ̀pọ̀lọpọ̀ fọ́lọ́wà ni bàbá yẹn tún máa tún ní sí látara òkè. ẹ máa fọ́lọ́ Frambelo ẹ lọ fọ́lọ́ pé. ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́lẹ̀ pé ṣé ti rí pé kì í ṣe pé. wọ́n á kí péjì Frank ni wọ́n fẹ́ kó grow ni ìlànà náà ni. iṣẹ́ ọwọ́ bàbá yẹn ló gbé bàbá yẹn jáde bí iṣẹ́ ọwọ́ yìí náà ṣe máa gbé yín jáde. àṣẹ o àṣẹ o. ọkàn yín la balẹ̀ iṣẹ́ ọwọ́ yín ẹ má lọ pa yóò wò yín o tí wọn bá ti gbọ́ Tẹ́ni Ọmọlógo wọn ti gbádùn Ọmọlógo Ọlọ́run pẹpẹ ọjọra yín lójú láéláé tí wọn bá ti gbọ́ Ọmọlógo wọn ti gbádùn tó má máa ka nínú mídíà wọn tó má máa ka 1 2 3 òsì ni wọn máa rántí Ọmọlógo ní kí wàá ló tún kù kílẹ̀ tó wá ayé ń wò yín dákú wọn dẹ̀ ń gbọ́ yín dákú Ọmọlógo ẹ pọpọ yín balẹ̀ yín mẹsàn yín méjèèjì ní kẹ́ fi dúró lórí òtítọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹ wá tún gbìyànjú kí wọn ṣe nǹkan tó wú mi lórí ní èlé ní ọjọ́ kìíní àná ní gbogbo social media mo rí pé ẹ̀yin nìkan ni olótìtọ́ inú ibẹ̀ torí ẹ̀yin nìkan lẹ́yìn àdìdẹ̀dẹ̀ búra pé tí n bá dáa tó bá yẹ pé mo dalẹ̀ ọmọ Yorùbá lótùtù ṣẹ́rí gbogbo àpapọ̀ tó ń búra yẹn kò sígbà ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ nìyẹn ọmọ Yorùbá gidi ọmọ ọkọ Yorùbá wọn nígbàgbọ́ lé lórí èyí tó bá dáńtọ́ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́ tó lákọ̀ tó dẹ̀ lẹ́nu bí ìgbín ẹ jẹ́ káwọn náà bọ́ síta kán búra fún wa àtàwọn tó náà fẹ́ di wọ́ríà náà ẹ jẹ́ kí wọ́n bọ́ta kán. bẹ́ẹ̀ ni wọ́ríọ̀ kódà ilé tó pẹ́ láàfáà kò sí tó kàn wá pẹ́ láàfáà lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ torí tí àfáà bá fẹ́ jẹ pírẹsidẹ́ǹtì ní Nàìjíríà Buhari búra wọ́n sì búra fún ní ọ̀nà tó mọ̀. tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n ti tẹ̀lé tí Oòduà àti yóò ti ilẹ̀ ọmọ ọkọ Yorùbá ẹ jẹ́ káwọn náà bọ́ síta kan búra fún wa. Ìbà Gani ò lè búra sìn ẹ̀yin lè fọ sábàbí ti Ìbà Gani ẹ mọ̀ tí ẹ jẹ́ ká lọ bẹ̀ rárá torí pé ẹ recognize Ìbà Gani ẹ jẹ́ ká let's put the sentiment aside we don't recognize him till now tẹ ẹgbẹ́ ẹni ẹjẹ ẹjẹ àfọbẹ ẹ má wọrí ẹjẹ mẹ́rin kò lórí ẹ sọ mí. ẹ jẹ́ kí n sọ nǹkan lórí yẹn mà ní tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni mo tún máa sọ lórí ẹ gbàgbé pé èèyàn kan recognize yìí kò sí ẹ̀kọ́ kan tó recognize yìí o iṣẹ́ ọwọ́ yín ló recognize yìí ìyá àti Tẹ́ni. a ní ẹ má wọrí èmi yàtọ̀ mídíà lèmi bàbá tó ń sọ̀rọ̀ mídíà ni a ní ẹjẹ́ mọ́rọ̀ ti Frank ẹ mọ́rọ̀ ti ààrẹ kúrò lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ àwa náà tiwa náà pọ̀ bí ààrẹ bá ní lọ́wọ́ àwa náà ní lọ́wọ́ bí ààrẹ bá jáde lẹ́yìn àwọn ọmọ wọn ṣàtìṣe rálì rí mo dẹ̀ tí ì rí lára àwọn ọmọ Yorùbá tí wọ́n tó àtàkì rálì wọn kí là ń sọ kí là ń wí wọ́n ṣe rálì rí Ìbà Gani lè má sí láàrin wọn but àwọn olórí àwọn tó tún jẹ́gbà amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìbà Gani àtàwọn ọmọ wọn gbogbo náà láwọn ṣe rálì mo rí rálì wọn kan tí wọ́n ṣe náà wọ́n change wọn wọ́n dẹ̀ bú wọn lábẹ́ kínní yẹn wọ́n bú wọn bẹ́ẹ̀ báyìí wọ́n ṣépè fún wọn wọ́n bú wọn okay let's stop attacking people ẹni tí ò bá ṣe tẹ́lẹ̀ tó bá padà ṣe ẹ jẹ́ ká súgbà àwọn ẹ jẹ́ ká gbé wọn mọ́ra ẹ má sọ pé ó tún wọ́n fẹ́ gba ayè lọ́wọ́ ẹnìkan ó fẹ́ gbà kò lọ́wọ́ Ìgbòho ó fẹ́ gbà kò lọ́wọ́ bàbá wọ́n bá ti wá ẹ̀sìn wọn bẹ́ẹ̀ àṣejù wá kàn. ẹgbẹ́ ìtìsẹ́gbẹ́ kan ti ní gíìsì ṣé wàá rí ibi tí mo fẹ́ lọ gangan nìyí mo jẹ́rìí iná èmi o
èmi tèmi sọ ìwé gbọ́ ọ̀nà ni mo fi jẹ́rìí yín ẹ máa tún náà àṣírí wọn síta àwọn ọ̀dàlẹ̀ gẹ́gẹ́ bí àwọn tẹni wọ́n ti pè yín nígbà tèmi náà kọ́kọ́ gbọ́ fídíò yẹn níbi kan ara mi bù máa sọ mi ò sùn mọ́júmọ́ pé òtúkú lélẹ́yìn ṣùgbọ́n Ọlọ́run ká máa ń sọ wípé Oòduà gbè wá kò ní ọ̀dàlẹ̀ ṣé ti rí pé ọ̀rọ̀ ẹni tó láṣẹ ó sọ ẹni tí ò láṣẹ ó sọ ṣé rí pé àdúrà ọ̀rọ̀ owó rẹ̀ wá mú sí ṣàṣẹ rí pé Oòduà ò gbé àwọn ọ̀dàlẹ̀. warrior ẹ má bínú ẹ má sọ̀rọ̀ yín lọ. Ayé àwọn òdìlẹ̀ ó ti ń tú àǹtí mi ayé wọn dẹ̀ máa tú jálẹ̀ mo ti ẹ̀ jẹ́rìí yín mi ò nídìí àti tún sọ̀rọ̀ lórí pé àtẹni ẹ̀mọ́ dọ̀wọ́ rú mo jẹ́rìí yín 100% ni mo fi fọkàn balẹ̀ lórí yín ẹ fún wọn jẹ gbẹ̀dì tó bá ti wá bá yín ẹ ṣépè fún ẹ sọ̀rọ̀ ẹ gbé wọn síta ẹgbẹ́ wọn tẹ̀jẹ́ gbogbo táwọn bá ti gbé wọn síta wọn ní dọ́dọ̀ yìí wọ́n máa wò pé ó tẹ́ni ọmọ alálùbáríkà yẹn nìyẹn má sún mọ́ o tó máa ṣẹlẹ̀ nìyẹn. n tán sọ náà nìyẹn wọ́n ní àyẹ̀mọ́ kọlù rẹ o ó máa ń ba ayé èèyàn jẹ́ ni ẹ má pẹ́ sún sẹ́yìn fún o ó máa ń rí kọ́ọ̀dù yín ó máa ń rí kọ́ọ̀dù yìí ó máa ń ba ayé èèyàn débi pé mo ba ayé wọn jẹ́ kí ilé gbàgbé ń tẹ̀sán torí ó dùn mí torí èmi ò bá ayé yín jẹ́ èmi jà fún yín nígbà lèmi ba ayé èèyàn jẹ́ ẹ̀ ń lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fún sẹ́yìn sí mi èmi dẹ̀ ń ti oore wá mò ń ti àánú wá èmi dẹ̀ ń lére kúrò wájú mi ẹlẹ́dàá mi ò ní fọ́ gidi bẹ́ẹ̀ ni torí ó dùn mí. Wọ́n lé yín kúrò níwájú àwọn olóore yín o ẹ̀yin ojú tẹ̀yin fi ń wò ó nìyẹn wọ́n lé yín àdìtẹ́ni torí òtítọ́ ọ̀nà tẹ̀ ń sọ wọ́n lé yín àwọn tó wà níta náà mọ̀ yín pé ire tó ń wá yín wá sí ni ẹ má lérò kó dẹ̀ má rí rò pé bóyá wọ́n lé yín kúrò níwájú àwọn olóore yín. náà wọ́n fẹnu tẹ́ńbẹ́lú olúwa rẹ̀ ni téèyàn máa fẹnu tẹ́ńbẹ́lú èèyàn àìmọye àwọn tó wà láàrin gúrùpù mi kan tó máa sọ pé ń pa àwọn wọ́n sọ pé mi ò sára Yorùbá nation káwọn èèyàn máa wò mí mọ́ ṣe báwọn náà ti sọ èmi ni gẹ́ẹ̀ yìí láwọn tẹ̀mí fọwọ́ mi bíúdì rí tẹ́mi náà bá wọn promote orúkọ wọn rí láyé wọn tí mi ìrobi sí wọn tí mo tún fún wọn láta tán jẹ kó àtàtà mi tán jẹ òwú ojú mi tẹ́mi ìrobi sí wọn tán dẹ̀ robi gbogbo ọmọ tó bá súnmọ́ mi báyìí náà máa lọ rè pé wọ́n máa ní má bá ṣe o ó máa ń bínú jù gbogbo ẹ̀ la gbọ́ ṣe báwọn lẹ̀ ń pè léèyàn tán láwọn ṣe rálẹ́ra yorí burúkú ká gbogbo yín náà bùrọ̀ ọba ìjà àfa ọ̀bùra bọ́ọ̀bà ti lè búra fake ni irọ́ gbogbo tẹ̀sí búra ó sì búrú èmi lọ sí ìlú wọ́n bá bú wọn lówó ọ̀pọ̀ èèyàn lè bùyàn lówó wọn fẹ́mi náà àwọn kan ló ra amúlétutù tèmi náà ń gbádùn lọ́wọ́ kí n ṣe amúlétutù àwọn kan ló rà fún mi wọ́n rà fún mi so wọ́n lè rà kan fún wọn náà wọ́n lè gbé mọ́tò fún ọ ṣùgbọ́n pé wọ́n ní kẹ́ ẹ̀ fowó ṣe nǹkan tẹ́ẹ̀dọ́gbọ́n fi Yorùbá nation afẹ́ṣẹ́ rálì bì kan tẹ́ẹ̀wá fi gbowó lọ́wọ́ àwọn yòó níjà nínú gúrùpù tẹ́ẹ̀dí kan máa donate owó tẹ́ẹ̀ ń kó sápò yín tí wọ́n dá 500 fún yín tẹ́ẹ̀lù 200 lẹ́dà abẹ́fẹ́ sórí ibú wọ́n bá bú wọn lówó ènìyàn máa ń bú wọn bọ̀ kó wọn bọ́ ní ẹbí sí nǹkan tó ń gbé inú ẹ̀ ayé ẹ̀ ta pa òbí gúgúrú di èṣù ó yá sẹ́sọ̀. àtitẹ́ni akadítì mo wà lórí fídíò yìí máa tẹ̀ sọ̀rọ̀ sí ọ̀bọ̀ ọ̀tà takadítì mo yẹ ó bú yàrá ó pè yín lọ́mọ àlè ìdánwò mo wà mo rántí prógámù yẹn nígbà takadítì ti bú yín èmi wá ń retí èsì yín ṣùgbọ́n nígbà tẹ́ máa fi jáde mo rí pé àǹtí mẹ́lò ìdí tẹ́ ẹ̀ ṣe mẹ́lò yẹn ti wá padà sọ jáde fáwa lẹ́nu torí ọlọ́gbọ́n lèèyàn lọ́nà àwọn ọlọ́pọlọ èèyàn ló ń gbówó yín pé nígbà tó pè yín náà sọ fún yín pé ẹ má bù wọn ṣẹ́ tó kárí báyìí nìsín ẹ sọ́ra fẹ́yàn ẹ má dáradára kadísì. èmi ò kì í bá a sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ ní last year ni kódà kan tó mú olóyè Sunday Igboho ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí kódà kì í ṣe pé bóyá mo kọ̀ dé èmi ò kì í bá wọn sọ̀rọ̀ bàbá Frank ló kàn pé njọ́ ẹ̀mọ́lá Kadiski fẹ́ bá mi sọ bàbá Frank tó sọ̀rọ̀ tán lórí kinní sìn wọ́n fún mi ní ọ̀rọ̀ kan gbọ́dọ̀ mo èèyàn kọ́sẹ̀ kọ́ mi tó wọ́n fún mi ní information kan èèyàn yẹn pè mí mo kúrò lórí kọ́ even mo ní látorí pé ọ̀rọ̀ yẹn wọ́n ti pè mí tí mo ti rí miss call wọn joint miss call wọn àwọn méjèèjì tí wọ́n pè mí sórí call but èmi mo bí sí pẹ̀lẹ́ ẹnìkan gba ẹná fún mi ní ẹnìkan fún mi ní information pé Ọbásanjọ́ àtàwọn kan o àwọn Fúlàní ẹrù fáyàǹkó wọ́n ti gba 100 million wọ́n náà gbé 100 million sílẹ̀ láti fi mú Ìgbòho ìjọ ẹni mo bẹ́ síta tí mo fi fún Ìgbòho ní information yẹn tí ọmọ Yorùbá tó attack mi pé kí ló ṣẹlẹ̀ ṣé kò padà ṣẹlẹ̀ mo ṣe program yẹn ní June mi lè gbàgbé June 20 ni mo ṣe program yẹn June 20 ni mo mú information yẹn jáde wípé wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ wọ́n dẹ̀ ń bọ̀ wá bá mo dẹ̀ pariwo mo kígbe ẹbí inú group Yorùbá Nation Media not that wọ́n ní pé èmi mi jẹ́ kí èmi ni mo kó ẹrù sí Ìgbòho lọ́kàn tí mo gbọ́ voice náà tí wọ́n náà mo gbọ́ voice tí wọ́n sẹ́ndì sínú group yẹn jọ tó ní wọ́n nígbà a sọ pé èmi ń kẹ́rù sí tó rán dárúkọ wọn náà máa mọ́lẹ̀ mi ń kẹ́rù sí wọn lọ́kàn dó everybody ti gbàgbé àti gbàgbé ìjà
kò sí ìbẹ́ ní kankan jà but ohun tó ṣẹlẹ̀ time yẹn nìyẹn ká ní wọ́n gbọ́rọ̀ tí mo sọ ń jọ yẹn ó ṣeé ṣe kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wọ́n má ṣẹlẹ̀ June 20 ni mo ṣe free program yẹn tí mo pariwo bíbá ó wà lórí YouTube mi ti náà tí mo pariwo níbí ní ìta gbangba ń bí tí mo kígbe tó July 1st na boss ilé olóyè after 10 days tí mo ṣe program yẹn after 10 days ni wọ́n padà débẹ̀ ìjọ yẹn ni mo parí tán ni wọ́n kọ́ mi àkàdísíkì òṣì sọ̀rọ̀ olórí ibú tó bàbá torí Ọbásanjọ́ tí mo bú níjọ yẹn tí mo sọ̀rọ̀ gbà lórí because of Ìgbòho pọ́bọ̀ ọ̀tá àwọn bàbá òṣì apààyàn bí mo ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn ló ṣe lọ pé Frank kan wá bá mi sọ̀rọ̀ kéèké má bú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn mọ́ program tí mo ṣe jọ́nà tí mo rántí pé ọjọ́ yẹn mo parí program tó ní mo sọ̀rọ̀ sí bàbá yẹn yamayama àti gbogbo àwọn Tinubu àǹkó yẹn kí lẹ dàgbà fún kán máa fẹ́ máa pa àwọn ọmọ yín lójú ayé yín ó ní kí má bú wọn bẹ́ẹ̀ yẹn mọ́ kí má máa pè wọ́n ní bàbá olórí burúkú kí má máa sọ kíní kan mọ́ kì í ṣe pé mi àti ẹjọ́ sọ̀rọ̀ mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ mo dẹ̀ ní mo dán ní kí n sọ torí pé tẹ́ ẹ bá ti di pé yìí máa ń dúró níbi ká ẹ máa pa èèyàn mi ní jẹ́ ẹ nísìnyí ìjọ ẹ̀ mo wá sọ sítórì ọkọ mi mo wá fún wọn ní sítórì bàbá àwọn ọmọ mi mo fún ní sítórì ẹ̀ mo sọ́kúnlẹ̀ mo wá tún sẹ́ndì ẹ̀ rí tó nípọn mo tún sẹ́ndì ẹ̀ mo fún Frank gbà náà gbogbo wọn ṣe pa wọn sí Guzau wọn pa wọn sí Sanfara torí àwọn ò lè kè èbó bẹ̀ dáadáa torí àwọn èbó information gidi kọ gbogbo ẹ̀ síta ẹ̀ so everything Guzau ló kú sí ní Sanfara ṣe bí Boko Haram bí Fúlàní asmẹ̀ ló pa ṣé Fúlàní kọ́ ló pa ni kí lẹ ṣe fáwọn ọmọ rẹ̀ ẹ fẹ́ kú lọ́wọ́ mi ẹ̀ ní sóríire Tinubu kọ́ ló gbé Boko Haram wá ni gbà tí mo wá sọ fún ààrẹ wa balẹ̀ ó ní wow ó ní really mo ní bẹ́ẹ̀ ni sẹ́mi ń tàn yín mo ní ìjà tèmi nínú Yorùbá nation kì í ṣe ìjà owó that's what mi ṣe èmi ń jà fún àwọn ọmọ tèmi àwọn olólùfẹ́ tèmi àwọn tó kẹ́ mi tó fẹ́ mi fún ọlá àti owó àwọn tó fẹ́ mi fún ìgbéga tí wọ́n dẹ̀ nídìí òmìnira bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ ọ̀lọ́rin àwọn tí wọ́n ń pa àwọn òbí wọn nípakúpa tí wọ́n jí wọn gbé tí wọ́n dẹ̀ lẹ́nu láti sọ̀rọ̀ láwùjọ tèmi dẹ̀ ní opportunity láti lè sọ̀rọ̀ mo ready láti fi àyà gba ọfà àti ọ̀tà fún gbogbo anybody àwọn tó ti pẹ́ sílùú òyìnbó tí wọ́n lè lọlé mọ́ tí wọ́n yí pọ́ ọmọ ọ̀dọ̀ náà ṣe wọ́n ń ṣe fine bara mo ní mo ready láti fàyà gba ọ̀tá mo wá fàyà gba ọ̀tá tán ọmọ Yorùbá tún wá attack mi ṣebí nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́nà nù èmi àtàkàdísíkì òkì sọ̀rẹ́ eléyìí jíjóná tí mo gbọ́ ẹ̀yìn rẹ̀ ti jóná ẹ rò pé mi rà mo sọ fún pé mi ráàyè náà ó dà kó àmọ́ àwọn tó ń bú mi everyday ìyìn dán olóhùn ti ní ìwé gbọ́ mo tẹ̀tún dárúkọ ẹni sí torí tó ṣẹlẹ̀ mọ́ kàbẹ́ kó ayé ẹ̀ ta lọ́wọ́ mi mo ń gbọ́ ní. ọmọ ológun mi kò ní bàjẹ́ fún mi. ọmọ ológun kò ní sọ́kò ọ̀tá rẹ̀ ni ó kú o. àmì òun náà lágbára Ọlọ́run ṣe máa rí fún wọn ní gbogbo program yẹn lèmi náà wò lọ́jọ́ yẹn èmi náà wo gbogbo ṣe ń bú ọmọ àlè ní tẹ́ni ọmọ gbogbo program yẹn ni mo wò. ṣé ẹ dákun ṣé mi ń sọ ọmọ àlè ni ẹ̀yin gan ṣẹ mi ṣé lóòótọ́ kọ́ ni ṣé mi ń sọ ọmọ àlè ni ṣé mo ní bàbá ṣé mo fi bàbá mi wọ̀nyí rí ó ṣé ẹ dá bàbá mi mọ̀ ṣé ẹ dá bàbá mi mọ̀ àní ṣé ẹ dá bàbá mi mọ̀ ṣé ẹ mọ̀ alọ́mọ àlè ni mí àní òun ọmọ àlè ni mí àmì ọmọ àlè ọmọ àlè ẹ jẹ́ kó máa lè fi ìwà fi ẹ mọ̀ pé àwọn ní Fúlàní náà pé àwọn ọmọ Nàìjíríà àwa náà pè lára àta nínú Nàìjíríà àwọn ọmọ Yorùbá original àwa ni wọ́n pè wá pé àjòjì ni wá nínú Nàìjíríà yes that means ọmọ àlè ni wá àwọn ọmọ ọkọ máa wá fi ìwọ ọmọ àlè yẹn hàn wọ́n máa fi ọmọ àlè yẹn máa fi hàn yín mi ò lè jáwọ́ mi sọ ọmọ ọkọ bàbá mi ti kú so mi ò lè sú ẹ evidence pé bàbá rẹ ọmọ àlè ọfẹ lọ́wọ́ mi lẹ́yìn jóná. ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lálẹ́ yìí nísìnyí sá lórí ọ̀rọ̀ àkàtúntì bí ọ̀rọ̀ tí mo sọ ìgbé ìmọ̀tara ẹni kan ni àwọn olórí burúkú ẹ tún sẹ́ǹdì fúrẹ́dì mi ò tí ì ní ìṣe ìgbọ́wúlẹ̀wúlẹ̀ kéèyàn gbọ́ orúkọ báyìí mo ń pa mi nínú ẹ̀mí mi pé ẹ̀mí ọmọ èèyàn kan ẹ̀mí ọkọ èèyàn kan ẹ̀mí bàbá ọmọ kan ló sọnù yìí ẹ̀yin olórí burúkú àkàtúntì ẹ̀ wá ronú nípa ilé nítorí tara titi nìkan ṣoṣo tẹ́ ẹ wá fẹ́ fi run ìran ilẹ̀ Yorùbá tẹ́ fẹ́ fi run millions of àwọn àrọ́mọdọ́mọ gbọ́dọ̀ bá fẹ́ táyé bá jẹ́ tíyàn bá jẹ́yàn ẹ̀ ní jẹ́yàn nínú ayé o òdò ìdìgbà tíyàn bá lànà tó bá ṣe pé ẹ̀ ní jẹ́yàn o ẹ̀ ní gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá ẹ̀ ní jẹ́yàn láwọlé sùn yìí níbi ọlọ́mọ ọba tó ti wà tó ti jẹ́ta ọba ẹ̀ ní jẹ́yàn o gbogbo àdé kódà kó jẹ́ ẹ̀jẹ̀ mi ló wà nínú ẹni tó ń dalẹ̀ ilẹ̀ Yorùbá ẹ̀ ní jẹ́yàn nínú ayé àrọ́mọdọ́mọ yóò ní jẹ́yàn àkínódé
kéyìn ẹni bí ògùn ẹnìkan àwọn ọmọ yẹn nísìnyí wọn rí bàbá wọn mọ́ wọn ọmọ ẹni tó jẹ́ bàbá wọn mọ́ báyìí bóyá ọmọ yẹn kéré nígbà tí bàbá wọn fi kú bóyá wọn ti dàgbà. ìgbóná ti kéré inú ọdún yìí ní on the 17 of this month ní Kẹ́hìndé ló máa pé 10 years on the 17th. ọmọ èyí tó jẹ́ ẹ̀gbẹ́ ẹ̀ fọ́sàn mi ó máa pé ní on the 25 of this month almost month kan làwọn méjèèjì on the 25 ló máa wọ 13 years. So bàbá wọn dẹ̀ ti kú ní 2018 ó yẹ yọ kúrò nínú ojú orí wọn 18 19 20 21 22 5 years ago ẹ yọ 5 years kúrò ní 30 years tí ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ eléyìí tó kéré n tó dùn mí dùn ní pé ṣé kéré yìí tó jẹ́ ẹ̀gbọ́n yẹn kò lè fi bàbá ẹ̀ sílẹ̀ ìṣẹ́jú kan kémi àti ẹ̀ gan káwá kó báyìí yóò tẹ̀lé lọ ni ó pèrè kó tẹ̀lé bàbá ẹ̀ lọ kó tẹ̀lé lọ ju kó tẹ̀lé lọ o lè fi ilẹ̀ láàrin ìṣẹ́jú kò nígbà tẹ́bí pa àwọn ọmọ ẹ̀ wọn ò rí ìyá wọn wọn ò rí bàbá wọn kó tó wá di pé wọ́n ṣẹ̀ fojú kan ìyá wọn sí wọn ò rí ìyá wọn ò rí bàbá wọn tó ní wọn ò rí ìyá wọn wọn ò rí bàbá wọn ẹ ń ṣe èrè olórí burúkú ẹ wo Tẹ́ni ọlá tí wọ́n ń bú lọ́mọ Tẹ́ni entertainment Tẹ́ni Makanaki ṣé bá tẹ́jọ 4 years ní ọmọbìnrin yẹn náà wà tí wọ́n náà fi pa bàbá wọn tó fi assassinate wọn ní Tẹ́ni tó ń kọrin tó ń bú lẹ́ni ṣé bọ́ ọdún mẹ́rin lọ́mọ yẹn wà 29 years ní Tẹ́ni bàbá ẹ̀ dẹ̀ ti kú ní 25 years ago that is 4 years lọ́mọ yẹn wà tí bàbá ẹ̀ ti kú ìyá ẹ̀ kó wọn kúrò ìtọ́ ìlú òyìnbó ló tọ́ wọn ẹ wá ní pé kò lẹ́kọ̀ọ́ ìyá ò lẹ́kọ̀ọ́ ìyá ò kọ́ ẹ̀yin olórí burúkú mọ́ sàǹfààní jáde àkóso ìbéèrè. ẹ̀yin bẹ̀rẹ̀ rí àwọn ọmọ yìí ẹ̀rí àwọn ọmọ náà ní jèrè àwọn ọmọ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run ó gbé ní pátá ẹ̀ ní jèrè àwọn ọmọ yìí ẹ̀ ní jèrè kí wọ́n pín kẹ́ni ẹlẹ́ni kó má ẹni oko onílé kan ẹni kó má rèrè ọmọ ẹ̀ jẹ́ yín náà ní jèrè àwọn ọmọ yín lágbára Ọlọ́run ọba kò síbẹ̀ ṣe lè lé lu arọ́bí tó kẹrọ gbogbo ní pátá tó bá wà níjọ́ bá lọ́wọ́ nínú pé ká má lọ ẹ̀ ní jèrè àwọn ọmọ yín láṣẹ Ọlọ́run ọba àwọn ọmọdọ́mọ yín ò ní jèrè ẹ̀yin olórí burúkú gbogbo yìí a lè pàdé ayọ̀ àǹtí mi ẹ̀ ní ṣòfò ọmọ lágbára Ọlọ́run ẹ̀mí yẹn wá tó àwọn ọmọ náà agbára Ọlọ́run àwọn ọmọ náà wá di wọn àdìgbà mọ́ yín lọ́wọ́ ojúkójú ò ní wo àwọn ọmọ náà wọ́n dẹ̀ ní sọ́kú mọ́ yín lójú lágbára Ọlọ́run bẹ́ẹ̀ náà ni ó sì máa rí fún gbogbo olólùfẹ́ yín pátá ẹ̀kú ọ̀rọ̀ wọn ẹ̀kú ọjà ìlú. Thank you ma God bless you ma. ṣé ààrẹ lómi tó fẹ́ pè wọlé sórí +4474669491 ǹjẹ́ yìí kan fẹ́ dá sọ́dọ̀ tó wà ńlẹ̀ ká máa relé torí kò sí àsìkò tá a fẹ́ mú solókun àròjọ́ mú solókun borí àsìkò ti lọ ọjọ́ ti lọ o àṣírí kan ń bọ̀ o bó bá mísì prógrámù tọ̀la kò ní dáa nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Kútọ́nù lọ́dọ̀ Ìgbòho nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ń bọ̀ wá sọ fún yín lọ́la táìmù ti lọ àlè sọ papọ̀ mọ́lẹ̀ lọ́la nǹkan kan máa ṣẹlẹ̀ tẹ́ ẹ bá tún wá fẹ́ nǹkan fẹ́ ṣẹlẹ̀ tẹ́ ẹ bá tún wá fẹ́ ẹ tún rànjú kẹ́ bú mi kẹ́ tún ní tí mo sọ ẹ mọ̀ pé kò sí tí mo sọ tí òkú ní wá sí ìmúṣẹ ṣùgbọ́n ibi ò ní wá sí ìmúṣẹ lórí gbogbo yín mọ́ o bẹ́ẹ̀ bá dẹ̀ ti láìkì kẹ́ máa náwó àná dànù ẹ tún bú mi jọ èmi nírọ̀lẹ́ ọ̀la ìbá sí ìsọ̀sán sáàmà mẹ́nítọ̀ péjì mi ìmọ̀mọ́ fi táìmù síta mọ́ nítorí àwọn tó ń hákì bàbá ti sọ pé àjáde báyìí wọ́n ti flag mi rẹ́dì so mi ò jáde ní táìmù tí mo sábà pé táìmù tí mo jáde lé nìkan ni màá jáde lọ́la mi ní jáde ní alẹ́ pápátá màá make sure pé mo tètè jáde so that ẹ lè gbọ́rọ̀ yẹn so ẹ lè rí ẹsẹ̀ wọn àbọ̀ wá sọ fún yín. Bàbá David Ọdẹ́dìran happy birthday to you o sir long life and prosperity o ìgbà ọdún kan ni bàbá David bàbá tẹ̀mọ́ búká onílọ́jọ́ bí wọn ẹ kí wọn kú ọjọ́ bí happy birthday bàbá Adédìran Ọdẹ́dìran bàbá David Ọdẹ́dìran èyí ni ọjọ́ bí wọn ẹ ṣàdúrà fún wọn kẹ́mi wọn ogun ẹ̀mí ọlá yín ogun sá o mo kí yín sá o happy birthday long life and prosperity àdísì ọmọ àdìjọgbó wọ́n tẹ́ yí ẹjọ́ náà ní gbogbo àbàtà tó ṣé wọ́n ọmọ bàbá ẹ̀ sá wọ́n fẹ́ kó lórí ìyẹn wọn ló sájọ ọba ò lè ṣe é bí ẹ ẹtí mi ráyè èmi fún ọ létí mo kà fún fún àwọn ẹgbẹ́ fún ọba ò lè ṣe é bí ẹrú lẹ́yìn náà fẹ́ dá sétò lé tó máa rí lé hello ẹkún lédè àkókò yìí o ẹ ṣeun. wọ́n yẹ àpàdé gbàgbé wọn sọ pé kí ní Tinubu ẹ ṣe ti Tinubu kí Tinubu ṣe president
orí ọdún tí Tinubu máa lò lórí pẹ́sidẹ́nsì ẹ̀ Yorùbá nation ti ó sì ti ńlá ọpọlọ wọn ò jí ní ìdílé ẹgbẹ́ nígbàtí Tinubu bá bẹ̀rẹ̀ lọ́wọ́ 4 years àtúntò alóòfin 4 years lọ́wọ́ bá tẹ̀kádà kó máa rí ẹ̀mọ̀lẹ̀ tó bẹ̀rẹ̀ fún àlọ́ bá ti sọ̀rọ̀ tó wọ́n bá lo 8 years ẹ̀rọ gan-an ọ̀tọ̀lágbà Yorùbá nation 8 years Yorùbá nation everybody problem nínú ọ̀nà Yorùbá nation bẹ́ẹ̀ ti sọ tó wà ní sọ́ọ̀tọ̀ ọlọ́run àṣẹ ọlọ́pọlọ ọ̀yà wèrè ẹni bá sọ pé wọ́n Nàìjíríà bí Tinubu ló kọ̀ ọ̀yà gbogbo ọ̀rẹ́ kò sí kan tó lè ṣe ẹni tì pọ̀ ọlọ́run máa rẹ̀ ti sọ yẹn ẹ̀sẹ̀ máa ń mọ ọba aṣọ fún ọkọ máa jà ọ lọ́wọ́ Yorùbá nation o gbogbo wọn sọ èèyàn rí bóòtù wà bẹ́ẹ̀ ẹ̀sìn kan jọ kan. wọn ọjọ́ ẹ̀yìn wọn ọjọ́ ẹ̀yìn kò dẹ̀ lé ẹ̀bà láyé èèyàn tó lè jáde sọ gbogbo èèyàn níta gbangba bọ̀tàwọ̀ èèyàn máa ń tẹ̀wọ̀n èèyàn bá sọ̀rọ̀ gbà mí a máa ń pè wọ́n lọ́dàlẹ̀ aláìka máa àtáàkì ara wa ju ká bára wa sòtítọ́ ọ̀rọ̀ lọ. Tí a bá rí pé ìmọ̀ ọ̀fẹ́ ìyàn ṣe àwọn ọ̀rọ̀ gúúpù kan wọ́n á rí pé ọ̀rọ̀ ṣe ní ọ̀tẹ́ ọlọ́run ó lè lọ láti kúrò ń bẹ̀rẹ̀ ní ọ̀ṣẹ́ ọ̀tẹ́. wọ́n bá kúrò ń bẹ̀ tán ó yẹ tọ́wọ́n náà gbá wọn kò tó bá kú wọn. èmi ò ní ìdìdì ìgbà mí mo máa ń dúró bìkan láti mọ ti lọ ṣùgbọ́n àwọn náà ò ní fẹ́ so òótọ́rọ̀ ọmọ lójú wọn tó rán mọ̀ kan ti ń gbá sí wọn á dá gúrùpù mi ilẹ̀ sí wọn á ti lọ open another group so wọn ò ní lè sọ̀rọ̀ mọ́ lójú wọn. ẹ ṣeun adúpẹ́ sà ẹ ṣé o thank you. ẹrú ò lè ṣe ọba ọba ò lè ṣe bí ẹrú ọmọ Odùduwà Iléyá Iléyá o Iléyá. Àlèpọ̀ nílé àwọn jò fún aláṣọ nílé àwọn wàkísà ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun ọmọ Odùduwà Iléyá. àwa ló la àṣà àwa ló ní iṣẹ́ àwa ló ní ìlú àwa ló lóye àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀ àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àṣìyẹ rẹ̀ sókè tó ní àfọlẹ́ ọmọ Odùduwà Iléyá. ẹgbọ́n tún mo rí yẹn àṣìyá náà ní ẹgbẹ́ sókè kì í ṣe fọ́tò ọmọbìnrin ìlú mọ̀ pé ìyájà kan ti ń bí wọ́n ti ń rojọ́ pé kò sí tó bá dùn kọ́ sí wọn mọ́ tẹ́ ṣé láwọn tó bá sọ̀pọ́ọ̀tì lo fọ́tò yẹn politician ni wọ́n ọ̀dà àwọn tí wọ́n ṣe gúrùpù ni wọ́n wà èyí kan rí kọ́mẹ́ǹtì wọn fi wọ́n ti dà yín ti pẹ́. ẹrú ò lè ṣe ọba ọba ò lè ṣe bí ẹrú ọmọ Odùduwà ò lè ṣe ọba ọba ò ṣe Iléyá o Iléyá. ìdí tí a gbúdọ̀ fi lérè orí irú àwọn ọ̀dàlẹ̀ tá a lè kúrò lórí ìjọba torí irú Àtìkù wọn ta lé fún wọn tó wá kó jẹnẹrétọ̀ fún wa. àwọn ìjòyè wa di pàṣán fáwọn ọmọ ọba. àwọn kábíyèsí wa ní Buhari gbẹ́gidi lọ́wọ́ tí ò lè dọ̀bálẹ̀. abẹ́ẹ̀rí ìjọba wa ń tún ẹlọ́bẹ̀tọ̀ kan ká mọ́bẹ̀ tó dá lẹ́yìn tó fi wọ́n lẹ̀. gbogbo àwọn ọmọ olúkọ ń bẹ lẹ́yìn òbí ìdálómi mọ́. Yorùbá ẹ jí lójú oorun ẹ dákun ẹ fìmọ̀ ṣọ̀kan. gbogbo ọmọ Oòduà ẹ jí lójú oorun ẹ dákun ẹ fìmọ̀ ṣọ̀kan. Hey, good night, everyone. Love you. Thank you for giving me star. Thank you for watching Tenny Omologo's program. Thanks. Please kindly subscribe to my YouTube channel, Tenny Omologo Empress. Follow my Facebook page, Tenny Omologo Empress, Tenny Omologo TV, Tenny Omologo fans page, and Tenny Omologo blog. I blog you can ever like, ever follow our page here. And subscribe to the Facebook page, Tenny Omologo. You know I don't bring anything. Support Tenny Omologo for giving me star on YouTube and everything. Thank you. Bye-bye. Love you. Hi. Mom miss you to dollar. Your brothers as something bo asele ní Kútọ̀nù àti continuity program ilé. A bá wọn gbé wá pé nítorí bá miss you. Ṣùgbọ́n tó bá report program mi page mi kí n tó dé
wọ́n á rìpọ́ọ̀tì ẹnìyẹn fún kú so tí n bá dúró ètò lásán tó bá slow èpè ní ìfìdá fún